àgbọ́ wẹ̀ kí o mọ́ gé èékánná rẹ̀ jẹun tó dára lásìkò máa jẹun jù. Wọ́n á kọ́ wa ní ìbẹ̀rù nǹkan kan àti ìgbà tá ti wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà ti fi ìbẹ̀rù àwọn ìbẹ̀rù kankan wá gbọ́ yí ẹsẹ̀ rẹ sí apá kan má ṣe tẹ kòkòrò ni kòkòrò tí ìwọ kò lè dá Ọlọ́run ló lè dá má tẹ yẹsẹ̀ kó ń bẹ̀ má tẹ Ọlọ́run ló dá. Gbogbo ìgbà yẹn a máa róríṣiríṣi kòkòrò ṣùgbọ́n ní ìsìn wọ́n fún mi géètì lépa ni yí ẹsẹ̀ rẹ kọ́ yí ẹsẹ̀ rẹ ni. So ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣé gan ni. Ọ̀túnla náà ni àbíjọ́ òun sáòdè ọ̀túnla ẹnìkan béèrè ìbéèrè kan lọ́wọ́ mi mo dẹ̀ ń dá rẹ́rìn. Àmọ́ látìkẹ́ ti tán mo ló ti tán ìtumọ̀ nípa àwọn ò ní wá àmọ́ nígbà tẹ́ ní tẹ́ fẹ́ fi wọlé kí ẹ fẹ́ wá ṣe inú mi dùn àwọn kan ti wá gba tíkẹ́ẹ̀tì sí wọn àwọn tó jẹ́ wípé a fún wọn ní lọ́fẹ̀ẹ́ ni. In fact lára àwọn tó yẹ kó wá gba tíkẹ́ẹ̀tì àǹtí kan báyìí wà ń bẹ bí ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi bí àǹtí ọ̀rẹ́ mi àǹtí Dúpẹ́ wà ń bẹ tóun bá ti gbà lọ́la wọn ò tiẹ̀ lè rí gbà ní sátidé mọ́ torí mo ti promise àwọn kan sórí tíkẹ́ẹ̀tì ó yẹ káwọn kan wá gbà lọ́la àtàǹtí Cecilia Ọlábọ̀dé bí kinní kan bọ̀dé tóun bá ti wá lọ́la sí mo fi close ní ọ̀la wọn ò lè rí gbà mọ́ dólè ni. Ẹnìkan dẹ̀rẹ̀ mo kúkú láìkẹ́ ó ní kán bóun fi tòun tọrẹ pé all the way from Akínyẹlé mo ní tó à ń fúro yẹn máa fẹ́ẹ̀ tó bíi 6,000 olóró bó máa wá sádùúgbò ni pé so kán bóun fi tòun tọrẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ṣé wàá rẹ̀ tó jẹ́ pé olówó lẹ san aago 12 la fẹ́ bẹ̀rẹ̀ ẹ ṣe sùúrù gbàtà bádé náà la máa fún yín ẹnìkan ní mọ́mì kí n jọ ọmọ àti débẹ̀ látago 9 by 9:30 ṣé òun lè rí gbà mo kàn rẹ́rìn ni mo kàn rẹ́rìn ní weekend sátidé àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ jẹ́ kí gbogbo wa jọ wá kájọ rẹ́rìn kájọ ṣeré kájọ ṣeré sáòdè yẹn oh my g ẹ wò mí tí a bá ń gbọ́ clock it sáòdè kí ló ń pa lẹ́rìn ẹ wá máa lé ọmọ ìjáde o ẹ lórí ẹ̀bí kí wọ́n ló ń jẹ ẹ lé o máa lé ẹ jáde tí a bá ń gbọ́ clock it ẹ wọ́wọ́ mi ẹ lọ́wọ́ mi lórí ṣe ẹ bá ń gbọ́ clock it sáòdè yẹn ni. Èmi gan I no go take everybody ma ṣe wá rí ìnáwó tí ṣubú lóra wọn sátidé kọ́lọ́ wọn sànù. Ẹ̀yin ará ilé ẹ jẹ́ ká máa múnú èèyàn dùn lójoojúmọ́ ẹ jọ̀ọ́ ẹ kàn cultivate habits yẹn kàn make sure wípé tó bá jáde tọ́lọ́run fún ẹ ní oore ọ̀fẹ́ àti jáde lọ́jọ́ kan kó tó padà wọlé at least múnú èèyàn kan dùn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká múnú èèyàn kan dùn ẹ jẹ́ ká múnú èèyàn kan dùn. Àǹtí ló fi ọ̀rọ̀ yìí lọ̀ mí pé ṣáwọn ò ti jẹ̀bi báyìí ẹ̀bi báwo. Wọ́n ní ìgbà tí àwọn ní ọ̀rẹ́ kan pé ọ̀rẹ́ àwọn yẹn ibi táwọn ti lọ serve làwọn ti pàdé ẹ̀ àwọn dẹ̀ ṣọ̀rẹ́ like bóyá 3 years. Wọ́n wá ní ẹni tó fi àwọn sílé Ahmadu Bello University ló lọ ọ̀rẹ́ àwọn táwọn jọ serve yẹn Àbújá làwọn ti jọ serve Ahmadu Bello University ló lọ. Wọ́n ní àṣà àtìgbà táwọn ń serve àwọn ò tí ì pàdé ọkọ àwọn rárá àwọn ò tí ì pàdé rárá àti rárá. Ìgbà táwọn serve tán táwọn padà wá sísàlẹ̀ táwọn á lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ so làwọn ti wá pàdé lẹ́kọ̀ọ́. Wọ́n lọ́rẹ̀ẹ́ àwọn yẹn àwọn gbà táwọn jọ serve tán bí pa àwọn parents ẹ̀ mọ̀ọ́yàn ó try pé dúró sàbújá náà ó ní mọ́mí ò lè gbà káwọn dúró sàbújá àwọn wá after ṣẹ̀bọ̀n táwọn ọmọ yẹn bá lọ sáàbù àwọn míì ò kì í tètè dé wálé àwọn sọ fún àwọn màmá wọn pé ibi táwọn wà save o àwọn ṣàlò like 6 months pẹ̀lú lady yẹn torí wọ́n ní family l'Àbújá káwọn tó padà wá sí Èkó Ìbàdàn Èkó. Wọ́n ní àtìgbà yẹn àwọn ò padà ríra àwọn mọ́ after 5 years tó ń parí service tó ń ṣiṣẹ́ tó ń pàdé ọkọ ló marry. Òun dẹ̀ ti pé ọdún 5 nínú ìgbéyàwó yẹn Ọlọ́run tí yọ̀ǹda ọmọ fóun. Ṣé ni mo máa ń sọ nǹkan kan fún yín oní x dé àfilẹ̀ tó bá jẹ́ wípé ẹ̀yin méjèèjì ẹ̀jọ̀ gbàtara yín lẹ fi túká bẹ́ẹ̀ ni mo sọ fún yín tó bá jẹ́ pé x tó jẹ́ pé bóyá blood group ló tú yín ká bóyá màmá méjèèjì ní lásẹ̀ mo lóò ní fọmọ ìlú yẹn sẹ́ tó bá dẹ̀ wé tó bá lọ fẹ́ mi ìjọ tó bá fẹ́ wá mọ̀ mí mo tiẹ̀ trust ẹ èmi ti rí ìyá kan tó sọ fún ọmọ ẹ̀
tọ́mọ ẹ̀ ló máa fa gidi fẹ́ wọn ó ní fẹ́ wọn nígbà tí bọ̀ yẹn dé màmá yẹn sọ fún bọ̀ yẹn pé wojú mi dáadáa mo sọ fọ́mọ mi kó má fẹ́ tó bá dẹ̀ fẹ́ ẹ̀kàn wàá mu mi ìfẹ́ ráwọn parents ẹlẹ́nu ọ̀nà ilé wa o ó rò bèrè náà ń ṣe àwọn yẹn bá ṣẹ̀ mọ̀ àwọn ọmọ yìí máa ń fọ́ nìgan they máa ń plan introduction ẹ bá sọ fábùrù ẹ̀ nígbà tó kú kásẹ́pọ̀ fẹ́ ṣe introduction yìí bóyá bíi 10 láàárọ̀ àbí nǹkan làwọn family yẹn fẹ́ wá mọ̀ bó dẹ̀ ṣe di bí sí aago 6 àbọ̀ báyìí ìyá àti bàbá dẹ̀ tilẹ̀kùn wọ́n dẹ̀ jáde wọ́n dẹ̀ ti géètì wọn ni bàbá àti bàbá bá dé wọn bàbá ẹnì kankan lé wọ́n bá ní wọ́n ti sọ fọ́mọ yìí náà wọ́n olófẹ́ fẹ́ yàn wọ́n ní òsáàyè olófẹ́ fi tipátipá fẹ́ ìzíbà tipátipá lédi yìí ó fẹ́ ọkọ ẹ̀ wọ́n ti pọ́dún 5 olóhùn wá jáde ní one beautiful Saturday òun wá make sure pé òun mẹ́ntì ẹ̀ fẹ́ wọ mọ́tò jẹ́ kí n ra máa fẹsẹ̀ ní torí ibi tóun fẹ́ lọ òjìnà but at the same time tó bá fẹ́ wọ kẹ̀kẹ́ bóyá bíi 100 or 150 naira but ibẹ̀ òjìnà ó trackable ó ní ẹnìkan kọ̀ jáde láti inú one big hotel ṣe mọ̀ bíi pé 32 FM sí kéèyàn jáde kó onú 32 FM ó lójú tó gbé sókè báyìí ó ló kàn pariwo orúkọ ni ó lóun kàn wọ ẹ̀yìn ni ọ̀rẹ́ mi rèé ọba lọ́mọra wọn after 5-6 years ojú ẹ̀ rèé kí ló wá ṣe bí wá ní ó máa ń wálé like twice in a year bó ṣe mọ̀ òun ò rí fóònù ẹ̀ mọ́ fóònù wo àti fóònù àti gbogbo òun ò tiẹ̀ mọ̀ bí tó bọ́ sí mọ́ pé òun dẹ̀ try kó ń béèrè fóònù nọ́mbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àwọn táwọn jọ serve wọ́n láwọn ò ní nǹkan kan kí ló wáá ṣe lọ́wọ́ ní ilé wa wà down the street mo wá lọ ra nǹkan bẹ́ẹ̀ máa ní kí n tiẹ̀ gba wájú hòtẹ́ẹ̀lì yìí kọjá lẹ́ni ni mo ṣe gba bí ọlọ́run tó la máa ríra wa ni ìgbà wo ló sí lọ́ọ̀jì síbí àti tó 2 weeks but lágbára ọlọ́run in the next 2 weeks ni mo fẹ́ lọ àwa ṣe nǹkan kan ni but àti ṣe tán má wò pé wàhálà ló yẹn ti pọ̀ jù jẹ́ kébi náà tiẹ̀ fún ara mi nísìmí bá má bínú mo ti máa rí wọn ṣàkíra wọn ṣe wọn mọ̀ wá ní òun fẹ́ jáde ìyẹn ọ̀rẹ́ ẹ̀ tán jọ sáàbù tó pàdé ní hòtẹ́ẹ̀lì obìnrin ni o pé ṣé o lè wá mú mi kí n wá lọ kí ẹ sílé yín lọ́jọ́ Sunday irú mi á sí ẹ̀dùn màá wá mú ẹ o ṣé ọ̀rẹ́ mi ó lé ọ̀rẹ́ mi táwọn jọ sáàbù yẹn ó ló kàn ṣe pọ́ọ̀sì ní just take this kó ra nǹkan fáwọn ọmọ ẹ̀ ó lóun wá fẹ́ sọ fún pé òun ò tí ì bímọ pé ṣe mọ̀ táwọn bá tiẹ̀ dẹ̀ máa sọ tó bá wá kí òun létí ò bá rọ́mọ lọ́wọ́ ní ó ṣe I can't wait to see your husband and your children okay tó bá dọ̀la màá wá mú ẹ ó lóun bá délé ó ní meanwhile ìgbà tó ń pàdé ọkọ ṣe mọ̀ ọkùnrin mi tẹ́ bá pàdé in case of incasity mo kàn fẹ́ mọ past ẹ̀ mo dẹ̀ máa ń wọ̀n ní àwọn past kan wà tí ò ṣeé sọ bíbélì tá a gbé dání gan sọ wípé tí májẹ̀mú àkọ́kọ́ ò bá díbàjẹ́ wọn ò ní wáàyè fún tuntun ó ní ohun àtijọ́ ti kọjá lọ ó ní gbogbo wọn dẹ̀ ti padà di kíni wọ́n ti padà dọ̀tún so if you want to tell your husband or anything your past kò gbúdọ̀ ó ní láti túnṣe désàlẹ̀ kòkò ṣé òun náà ò ní past ni ẹni tí ò bá ní past ò lè ní present bó ṣe wà nìyẹn ó nígbà tó ń pàdé ọkọ òun táwọn ń date ọlọ́kọ mi lédi kan tó dẹ̀ wù ú kó ń fẹ́ àwọn jọ lọ sí yunifásitì ni àwọn jọ lọ àbú ni pé bò òun senior ẹ̀fọ́ gbà tó wà ní final year ní lédi yẹn wà ní bíi 200 level blood yẹn ni ò jẹ́ káwọn fẹ́ra wọn as ni as dẹ̀ ló náà àwọn gbìyànjú pé òkè bóyá káwọn pé àwọn ò ní bímọ púpọ̀ bóyá káwọn bí ọmọ ẹyọ kan àwọn parents náà ní káwọn má risk ẹ̀ pé káwọn má worry ní nǹkan tó tú àwọn ká nìyẹn pé oníkálukú dẹ̀ òun náà dẹ̀ sọ tòun fún pé ẹni tó ń ti ẹ̀fẹ́ fẹ́ màmá ẹ̀ ló sọ wípé ìlú àwọn méjèèjì alágídí jọ làwọn ṣẹṣẹ àṣẹ àwọn ìlú tó máa ń lágídí yẹn ọlọ́run má jẹ́ lọ hanra yín léèmọ̀ pé lóòótọ́ dẹ̀ ní tó ń bá délé wọn tí bàbá àti màmá ẹ̀ bá bẹ̀rẹ̀ báyìí torí ìlú kan náà ni màmá yẹn àti bàbá yẹn tó yẹ káàntì yìí fẹ́ oníjọ́ kan tó ń witness ariwo ńlé wọn ló wà wípé àtẹ̀mí àtọmọ yín ìlú kan náà mà ní wà so wá dọjọ́ Sunday wá lọ mọ́rẹ́ ẹ̀ wá níbo ń ṣe mọ́rẹ́ òun délé wọn sọ fọkàn pé ọ̀rẹ́ nǹkan táwọn jọ sáàbù òun fẹ́ lọ́rẹ́ kó lọ mú wá ó ní bí àwọn ṣe wọlé báyìí tí ọkọ ń wo lédi yẹn báyìí ó ṣáà rí báwọn méjèèjì ṣe wora wọn wá pé kí ló dé tán wora wọn báyìí wọ́n bá kíra wọn wọ́n bá jókòó ó lóun ò sọ̀rọ̀ òun wá imagine pé báwo lọkọ ń ṣe ń wo ọ̀rẹ́ òun bẹ́ẹ̀ yẹn
olókàndé kan náà ni gbà tó ń bọ́ sí kitchen tó ní kí ló fẹ́ jẹ tó ń pípẹ́ nǹkan tó máa jẹ ó lóun kan sọ fún pé akílódé tó ń ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ yẹn olókan wá sẹ́ pé ṣebí lady tó yẹ kí n fẹ́ tí mo sọ fún ẹ pé torí blood group la ṣe fẹ́ra wa nìyẹn ló wá ní like seriously ló wá ní omi màláwo èèyàn o oníṣòwò wa ní is one of those things ó ní wọ́n bá tún kíra wọn tó ara wọn kí dáadáa mi ṣe ọ̀rẹ́ òun lálejò ọ̀rẹ́ òun ò feel at home ara ọkàn náà ò balẹ̀ òṣàlìbọ̀ kan ń ṣe ó ní mẹ́wàá òun ti sọ fọ́kọ òun hòtẹ́ẹ̀lì tó dé sí torí kò jìnnà sádùúgbò àwọn bẹ́ẹ̀ ló dé sí o ayédèlé o rúùmù báyìí ló lóun wà o tóun ò bá tètè ṣẹ̀mọ̀ ó ti fún ọkọ ẹ̀ ó ti download fọ́kọ ẹ̀ then in case òní dáràn phone number rèé o in case tóun ò bá tètè dé o ìyàwó yẹn ṣe bẹ́ẹ̀ fọ́kọ ẹ̀ ṣẹ̀mẹ̀ pé hòtẹ́ẹ̀lì ló ń lọ anything can happen gbogbo ìjáde àtiwọlé wa èmi tí mò ń sọ̀rọ̀ àtẹ́tí tó ń gbọ́ mi ibi òní ìrìn àjò alọ́ọ̀dẹ́ a ò ní rìn ibi òdẹ̀ ní dé sí wa bó nígbà tó ń fẹ́ kó o lé ọ̀rẹ́ tó fẹ́ lọ mú lóòtẹ́ẹ̀lì 32 FM lórúkọ hòtẹ́ẹ̀lì yẹ o rúùmù 4 ní o fóònù nọ́mbà rẹ o tó bá ti ń pẹ́ jùjù tó o bá ti réhùn kó o tètè fìbò sí bọ́ọ̀nù kẹ́ wá bá òun bẹ́ẹ̀ o ó lóun ti fọ́kọ̀ òun ní kìíní yẹn ẹ̀yin ara lé èmi ń bọ̀ ná mo fẹ́ dójú di lọ ẹ̀kú kàlẹ́. Ṣọmọlúwàbí o ènìyàn. Ẹ jẹ́ ká ṣọmọlúwàbí o ènìyàn. Ọmọlúwàbí wù mí lènìyàn, ọmọlúwàbí ni mo fẹ́ jẹ́. Ẹ jẹ́ ká ṣọmọlúwàbí o. Máa wò mí bí mo ṣe fẹ́ yín. Ó ń bọ́ ká ti tú ẹ̀fẹ̀. 32 FM 94. Ìwé, aṣọ iléèwé, owó ìkẹ́kọ̀ọ́. Ẹgbọ́n náà, ibùsùn ń kọ́. Ìyá mi, irú ibùsùn tí mo sùn sí nílé àti Ṣadé ni mo fẹ́ o, mú kà. Ó tún ń ná. Òun náà ní jàre. Bá a ṣe ń ṣètò báwọn ọmọ wa ṣe máa padà sílé ìwé wọn. Ẹ rántí wípé ọmọ tó bá sọrun àlàáfíà ó di dandan kó pegedé nínú ẹ̀kọ́ rẹ̀. Àwọn dókítà tiẹ̀ jẹ́rìí wípé oorun jẹ́ ọ̀kan nínú tọ́mọdé nílò láti jáfáfá nínú ẹ̀kọ́ wọn. Ná ibùsùn mọ́kà fún àwọn akẹ́kọ̀ọ́ láàyò lónìí. Mocha, adding comfort to life since 1959. Ladies and gentlemen, the bride and groom are about to cut the cake. It's about to go down. Wait! My love, wetin happen? Before I marry you, the TV where you promise, the fridge nko, where it is? Washing machine nko, will you be using my hands to wash clothes in 2026? Cancel this wedding. Relax, everybody. Who said I must buy everything once? I use CDK. CDK? Yes, so I dey pay small. Fridge, washing machine, even solar system. Now CDK. So all those things don't already dey house? Abba, since last month. Pastor, continue the wedding. Walk on down, join together. Why stress yourself? Get phones, TVs, solar appliances, furniture, and more on CDK. Pay small. Zero interest, normal market price. Download CDK today. Visit us at Mokola Road, Veterinary Bus Stop, and Akwata inside Sanctuary Filling Station. For more inquiries, please call 0707 460 3911. CDK. Pay small. Live big. To survive the Nigerian economy, you have to be strategic about getting the right funds at the right time. Do you need a quick and easy cash to support your business project? With Grooming Microfinance Bank Loan, get your loan in 48 hours and easy repayment plan. Enjoy better money at 3.5 interest rate for 1 to 12 months. Activate SME loan bundles below 1 million naira at 4% interest rate. 1 million naira to 4.9 million naira at 3.5%. 5 million naira and above enjoys 3% interest rate. Our salary advance loan packages. Institutional loan for company and its staff at 3%, while non-institutional loan is 3.5% per month. Repayment is within 12 months. It gets better with interest waiver for early repayment, 3.5% per month for 30 days and 90 days on overdraft. For more information, call 070-731-35538. WhatsApp 090-879-66284. Website www.groomingmfb.com. Walk into our office at 160 Ojo UI Road, Olororo Bus Stop, Ojo Ibadan. Terms and conditions apply. Ṣé
nílẹ̀ Ìbàdàn náà ni a ti gbẹ́sọ̀ tó dúró rekete báyìí school uniform sportswear àti general wears lóríṣiríṣi wọ́n gbẹ tó dúró tán tó dàbí tòkè òkun ní BK monogram and printing ẹ̀kú iṣẹ́ ọjọ́ ti pẹ́ tá a ti ń wárò eléyìí nílẹ̀ Ìbàdàn ká fi logo sára uniform school kó má dàbí bùlú bàlá bóyá uniform ilé iṣẹ́ ni àbí sportswear lẹ́yìn tí ẹ fẹ́ rán tẹ́ẹ̀dẹ̀ fi logo school yẹn sí ká fi picture dára sára aṣọ lóríṣiríṣi ilé iṣẹ́ BK monogram and printing àwọn gangan la fi rán BK monogram and printing sàrọ̀ ọ̀tọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n kalẹ̀ kà sí Uncle Joe building lẹ́gbẹ̀ẹ́ Fidelity Bank Uncle Joe bus stop Mọ́kọ́lá roundabout Ìbàdàn 0803-643-0813 tàbí 0812-984-9304 àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti lọ nílé iṣẹ́ BK monogram and printing bẹ́ẹ̀ náà bá dára yín lójú ẹ kàn sí wa lónìí BK monogram and printing ẹ gbà fún ọ̀gá ni wá. egbògi kan ti délẹ̀ yìí egbògi àtẹ̀jẹ̀ ṣe ni ó dára fẹ̀jẹ̀ gidi gan Veneto cleanser ló ń jẹ́ o. Veneto cleanser ló ń jẹ́ o. ojú rẹ̀ ṣàǹjọ̀lọ̀ lójoojúmọ́ kí làṣírí ẹ wà rí. Veneto cleanser ni. jámi sí ọ̀rẹ́. Veneto cleanser egbògi àtẹ̀jẹ̀ṣe tí bàdọ̀ tí ara wọ̀ yá ìjà rẹ̀ wọ́n mọ̀lẹ̀ ṣe wọ́n yẹbẹyẹbẹ. inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. amọ̀nà ti dé o. Veneto cleanser egbògi àtẹ̀jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà ti gbàlódé. NAFDAC fòǹtẹ̀lù MA1 Nigeria Limited ni wọ́n gbé Veneto cleanser jáde tẹlifon 08034051533 fún títà àti rírà ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneto cleanser àmọ̀tẹ́kùn egbòogi tí ń ya gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. 32 FM 94.9. so ẹ̀yin ará lélẹ̀kùn sí ẹ tún káàbọ̀ padà sí ìkànnì 32 FM 949 Laughter House la wà ní Premier Hill Mọ́kọ́lá Ìbàdàn. Èmi ti fún ọkọ mi ní room number hotel tí mò ń lọ ó dẹ̀ mọ̀ṣẹ́ street wa down the street la wà ń gbé but hotel yẹn is a well known an hotel. Mo dẹ̀ fún ní number in case o but Ọlọ́run dẹ̀ ṣe nǹkan kan ò ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi yẹn wá lọ so ngbà tá wa lọ wá ń sìn wá ní pé ọkọ ẹ̀yẹ ní bá dẹ̀ fẹ́ o ṣùgbọ́n ó ṣàròjọ fún ẹ mo ní bọ́lọ̀ ń ṣe kádàrá nìyẹn nǹkan kan bẹ́yẹn mo sì make sure pé mo sì ó wọlé so ngbà tí mo délé ó pè mí pé báwo ni ṣe máa mo ní níyàbí kankan mo dẹ̀ pé náà ká tó sùn mo dẹ̀ pé akọ́mánìà ọlọ́run pé ṣẹ̀ṣà mọ̀ ṣẹ̀ṣà ti mọ̀ mẹ́wàá ọ̀rẹ́ mi wá bí mi gbà tí mò ń lọ ní kí ló dé mọ́ ń kọ́lé láti wà tí màá ti marry mo mà ṣe ń believe ọlọ́run á dẹ̀ ṣe èmi náà wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi yẹn pé kí ló dé ọkọ ń kó lónìí ṣọkọ wà ń lu yẹn ṣá wo kò fi bẹ́ẹ̀ sọ́kọ jàre torí náà ni mo ṣe máa ń wálé twice in a year bóyá ṣùgbọ́n táwọn ọ̀rẹ́ mi bá ń ṣe party máa ń bá wọn wá gan dáadáa bó má mi sọ pé mo wá twice in a year even tí church wa bá fẹ́ ṣe convention máa ń wá so by that bóyá màá rẹ́ni tí mo fẹ́ fẹ́ kí n má sọ fọ́kọ mi ń gbà mo délé nígbà tí mo wá padà délé gbogbo discussion mi àtọ̀rẹ́ mi tí mo wá padà délé lọ́rẹ́ mi ní lọ́kọ mi wá ní pé ó ga o wípé ìgbà tó ń lọ kò béèrè ó lóun ṣàlàyé fún un pé àwọn olóun náà dẹ̀ sọ fún un òun tí ì marry nǹkan bẹ́ẹ̀ yẹn ó ló ga o pé ó ní 2 weeks ló máa wá lò gan gbogbo tí lady yẹn ṣàbá mi sọ wọ́n máa sọ fọ́kọ mi ṣẹ̀mẹ́ pé room number ibi tí lady yẹn dé sí ti wà lọ́wọ́ ọkọ mi àti phone number èmi dẹ̀ mọ̀ drop ẹ̀ ńgbà tí mò ń lọ ni ọlọ́run má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú kó ṣẹlẹ̀ sí wa ní ìwọ̀gbà tọkọ mi bẹ̀rẹ̀ sí ní ìpè lòun àtọkọ mi bá bẹ̀rẹ̀ sí ní ìpera wọn lọkọ mi bá wà lọ ẹ̀yin ará ilé wíwá lọ tọkọ mi wà lọ ẹni tó lòun máa lo 2 weeks mi ò mọ nǹkan wọn mi tó wà láàrin wọn mi ò mọ o bọ́ngbà tí mo wá padà pé ọ̀rẹ́ mi bóyá bí ìjọ karùn-ún tó wá lé wa hello báwo ni mo fẹ́ wá bẹ́ẹ̀ ṣeré nírọ̀lẹ́ ní òun ò lọ́ọ̀ tó tẹ ìmọ̀ ìyẹn mọ́ òun ti kúrò ń bẹ̀ ipe mọ́mí òun bóyá màmá ẹ̀ wá mi ò mọ̀ o bóyá ló pa fún mi ò mọ̀ o ipe mọ̀mísí wá
so mo mi sọ pé àwọn ò lè wá síbẹ̀ yẹn pé kò àwọn tún lọ sí hòtẹ́ẹ̀lì míì bó ṣàmẹ̀ pé ilé àbúrò àwọn ò lè dé síbẹ̀ so ó kú àwọn hòtẹ́ẹ̀lì tó wà ní ibi báyìí tábúrò àwọn ń gbé ní kò ń lọ so ibẹ̀ ló ń wà ń sìn nǹkan kan bẹ́ẹ̀ yẹn pé gbàtí mọ́mí dẹ̀ ti dé yẹn a fẹ́ ṣe family stuff kan so mi ò ní lè bá tún extend the stay mi àṣetorí tèmi wọ́n ṣe change hotel ẹ̀yin aráalé lédi yìí ṣá padà ìgbà tó wá ń padà kò padà sọ fún mi bọ̀ǹgbà tó dọ̀hùn wá sọ fún mi pé òun ti padà mo ní that's nice nǹkan kan bẹ́ẹ̀ yẹn mo ní wàá lò like 3-4 weeks mọ́ kó tó lọ ó ní táwọn wá ṣe pọ̀ gan àfi ṣàdédé ni ọkọ mi bá bẹ̀rẹ̀ sí ní dì nínú ilé kí ló ṣe ẹ́ kí ni nǹkan tó rọ́ọ̀lù ẹ̀ what's your problem kò dá mi lóhùn ó kàn di sátidé ọjọ́ kan nìyẹn ọkọ mi wá dé ni mo rójú màmá náà lẹ́gbọ́n ọkọ mi wá wọlé ni mo rójú àwọn náà náà bá pè mí náà bá ní kí n jókòó lọ́kọ mi bá dọ̀bálẹ̀ gbalaja lọ́kọ mi bá bẹ̀rẹ̀ sí ní ké bí ìkòkò ṣẹ̀mẹ̀ pé kókó á ní wẹ́ẹ́ ọkọ mi náà bá bẹ̀rẹ̀ sí ní ké iye excuse me why are you crying what's the problem ntẹ̀rọ gan ló ṣẹlẹ̀ màámi ntẹ̀rọ ni ṣé màá ń gbà tán ti change base tó tún lọ bí ọ̀sẹ̀ mẹ́rin mọ́sẹ̀ méjì ó lọ sí ọ̀sẹ̀ mẹ́fà ẹ má jẹ́ nsọ̀yìn ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni ṣé rí ojú tó bá ti mọ ni rí kò lè rí ni kó pòun ò mọ̀ ni mo máa ń wọ̀nà ẹ̀yìn oní x dé yìí ẹ wò tán lédì kan tí mo sọ x ẹ ò fẹ́ ó wá gbàṣọ wọ̀ ó kèsì kìkìkì olódágbére wedding fún ìyẹn wá ní àjẹ́ káwọn ṣe parting gift lè bá ṣe parting gift ló bá yíwọ́ kò yé yín níbi tí ọkọ àǹtí yẹn ti lọ ń kí x ẹ̀ wọ́n ṣá kò yé yín wọ́n bá ṣeré egéle adé ń ṣeré egéle bọ̀dá gbà tó wá padà délùú tó wà lẹ́yìn bíi oṣù mẹ́ta ló wá tún fọ̀fọ̀kọ mi pé kínní ìjọ yẹn ó ti dá ti láàwí o but kó má wọ̀rì òun ò ní fẹ́ òun kàn fẹ́ kó mọ̀ wípé òun ló ní ọmọ then tó bá kù 3 weeks tó máa bímọ ó máa make arrangement ó gbúdọ̀ wá kó wá wà pẹ̀lú òun at least òun ló lọ́mọ ó ní ẹ̀rù ṣe ń ba ọkọ àǹtí yìí tí ò mọ bó ṣe fẹ́ sọ tí bọ̀dá ẹ̀ wá lọ sọ fáwọn fámìlì tiẹ̀ pé òun ti forí kó ìkókúkó tí àwọn fámìlì yẹn wá túfọ̀ fún wọn wípé báyìí ṣẹlẹ̀ o ó wá ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin ará ilé pé ṣé òun kọ́ lòun fọwọ́ ara ń ṣe ra òun báyìí ó lọ́dọ̀ ọkọ wọn ò bá ń jà o ṣùgbọ́n tó bá pẹ́ tó bá yá tọkọ ń bá bẹ̀rẹ̀ sí ní lọ tó bá lóun fẹ́ lọ wọ ọmọ ṣé wọn á ní kó má lọ wọ ọmọ tó bí tán bá tún kúrò lẹ́yọ kan tọ́lọ́n tún ní kàn ṣe kan sí lédi yóò tí ì bímọ o but ọkọ ń ti gbà tí wọ́n sọ̀rọ̀ wá òun ti lóun ti gbọ́ ó wá ní option méjì ṣé kóun kó kú òun bẹ́ẹ̀ kóun kúkú gbà wípé kàn padà lọ fẹ́ra wọn àbí kóun sì jókòó tì wọ́n ẹ bá mi pè wọlé ta ló wà lójú òpó pẹ̀lú mi 090622949 tó bá dẹ̀ jẹ́ 070550949 lọ́yà bá mi gbé yẹn sókè hello. hello ma ẹ̀ka fún ẹ pẹ̀tù. yes ma. ìyá ṣe olúwa yẹn láti lọ́ọ̀gbọ́n. mo ń gbọ́ mà. kẹ́rí ìmọ̀ràn tèmi fún àǹtí yẹn ni pé ọlọ́ọ̀kọ wọn àtọkùnrin yẹn pọ̀ ní o. ọlọ́ọ̀kọ wọn pọ̀ ní kó wáyé síwájú ọlọ́ọ̀ṣọ́kọ tẹ̀ fún kó má wulẹ̀ bá wọn jà kó má darẹ̀ láwọn rárá. bọ́tìmá lákọ̀ọ́kọ́ sí lédi yìí ò fẹ́ ọkùnrin yẹn wọ́n lẹ́jẹ̀ wọn ni ò papọ̀ ṣẹ́jẹ̀ wọn. ọlọ́run lè ti ṣe kó papọ̀ ṣùgbọ́n ṣùgbọ́n àwọn ẹbí náà mọ̀ sí àwọn ẹbí ọkùnrin yẹn mọ̀ sí. ọlọ́run ti ṣe ìdẹ́kẹ́jẹ̀ yá sáré papọ̀. àwọn ẹbí ọkùnrin yẹn mọ̀ sí wọ́n dẹ̀ ni wọn gbọ́dọ̀ fẹ́ra pé blood group wọn papọ̀. àpẹẹrẹ tí wọ́n papọ̀ ń sì kọ́jọ́ máa lọ yanjú ẹ̀ kóbìnrin yẹn ṣàwọ̀ kọ̀tẹ̀ ìdúró déwájú ń dejọ́. ẹ ṣe sísá mi ó yá bá mi gbélé sókè. hello. ẹgbẹ́ pé ètò. ẹ ṣe sà. olówó èkó kẹrù ní láti pààrọ̀ airport road.
Okay. Ọ̀dọ̀ tí wá ní ẹ̀jẹ̀ papọ̀ jẹ́ papọ̀. Láti lọ play group. Ọ̀dọ̀ tọ́lọ́run kò rí bẹ́ẹ̀. Kábíyèsí. Kádàrá Ọlọ́run ọ̀sẹ̀. Kádàrá Ọlọ́run wá ṣe. Àwa lákàmọ́ kádàrá Ọlọ́run lọ́sẹ̀ tó fi lọ jẹ́ pé wá lọ mú wálé fúnra ara rẹ̀. Kádàrá tó náà bá ti rí ẹnìkan tó náà bá ti rí ẹni tiẹ̀ ó kú bẹ́tà kọ́ lọ fẹ́ ní tiẹ̀. Tọ́lọ́run kọ àwọn náà papọ̀ àwọn tọ́lọ́run kọ papọ̀ náà ti ríra wọn. Ọlọ́run mọ̀jà sórí ibú. Bọ̀ initially kí ló dé tàn jẹ́ kán fẹ́ra wọn ibi tó ti dàrú mẹ́mi gan-an lójú nìyẹn. Ọ̀nà wa ẹlòmíràn ká sọ o. Olówó Èkó kẹrù bẹ láti parẹ́ airport o. Ẹ ṣe sà. ẹkú ìmúra àmàlàdé. ẹ ṣe sà o a sì máa ṣe yán de àwọn ègìtì gan a gbọ́dọ̀ jẹ yán bàdàn ẹ ṣe sà. Hello. Ẹ káàsán ma. Yes ma. Adúpẹ́. Ẹ rí ilé wà lágbára Ọlọ́run. Àtẹ̀yìn náà. Àkọ́kọ́ náà obìnrin yẹn ò jẹ̀bi bó ṣe sọ bí tí ń lọ kọ́kọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni ṣé mi kọ́kọ́ mi pọ̀ wọn àkọ́kọ́ òun ex jọ ni wọ́n. Bẹ́ẹ̀ni. Bó dẹ̀ ṣe yẹ kí obìnrin gidi tó bá fẹ́ jáde kó òun ní ọkọ bó ṣe yẹ kó jáde fún jẹ́wọ́ fọ́kọ ibi tó lọ nìyẹn. téèyàn sọ fọ́kọ rẹ̀ náà. Ibi báyìí ni mò ń lọ o. Nígbà tó dẹ̀ délé tó ṣàlàyé kò sí wàhálà kankan ṣùgbọ́n bó ṣe wá rí iná ní ìsìn kò yẹ kó rí bẹ́ẹ̀. Àti pé ọ̀rọ̀ ọ̀fẹ́ kò sí bọ́nà ṣe lè jì tó sẹ́yìn bá ríra rí téèyàn tún wá padà ríra ìdí ó kọ̀ǹtínú ìtéèyàn ó kọ̀ǹtínú Ọlọ́run tún ti wá ní orí bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀ obìnrin ti lé yẹn kó lè bọ̀ fún máa ń jẹ Ọlọ́run ó ṣèrìn àjò rẹ̀ ní rere o. Ẹ ṣe. Ọlọ́run ó ṣèrìn àjò rẹ̀ ní rere. Ẹ ṣe mà ṣé mi pé mi àti làǹbòrò kí n gbà tájọ wà ní secondary school tí bá ṣe pé bóyá rẹ̀ mi ojú mi máa ń le gan ni tí mo ti ǹjẹ́ ọmọ kó pankẹ́rẹ́ sí mo ní tó bá sún bá fún ẹ ní upper court mà ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni ẹ jẹ́ kí n gbẹ́ nìyí kí n tó lọ ṣe full program. Hello. Ẹ kú ètò. Ẹ ṣé sísà mi. Ẹ̀yin àmì àtẹ̀yìn náà. Grandma látàdé Ọ̀ṣun. Yes ma. Grandma látàdé. Mo ń gbọ́ yín grandma látàdé Ọ̀ṣun mo ń gbọ́ yín mà. Ọmọ pọ̀pọ̀ ní kó náà jáde kó wá tiẹ̀ síwájú. Ọlọ́run wọn kọ̀ ní ó ti bímọ. Ó máa ṣe o. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ṣé rí màá máa tẹnu mọ́ ṣé rí ẹni tí èèyàn bá ti fẹ́ rí kó tó lè mú kí tán bá pàdé kó tó lè mú kí nǹkan kan má sí láàrin wọn mọ́ ẹ lọ tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò nígbà tí wọ́n jọ wà wọn ò fi fẹ́ bára wọn lò ẹ gbà bí mo ṣe sọ fún yín kò sí ni tó bá jẹ́ pé ní ìgbà tí wọ́n jọ wà awo ò dalẹ̀ awo wọn pé bóyá nǹkan tó kàn jà fún ìlú bóyá nǹkan tó kàn jà fún wọn kàn ṣá lọ kò síbi tán bá ti pàdé ó ní mo ṣe máa ń sọ fún yín wípé ẹ̀yin ọkùnrin àti ẹ̀yin obìnrin tí ẹ bá pàdé ex yín tán bá ní kẹ́ ẹ wá káwọn ẹ má làgàtà dání sórí nǹkan tó kọ́kọ́ máa kó sí orí ẹ nìyẹn àwọn good things tẹ́ ẹ ti jọ ṣe ní ìgbà tí ẹ jọ wà pọ̀ àbá memories yẹn ò lè parẹ́ náà àgàtí wá sí ẹ̀jọ́kùnrin tó jẹ́ pé ọmọ làwùlàwù ṣe tí ò háwọ́ ìwọ gan ló máa béèrè pé nbo ló dé sí bọ̀ tó bá jẹ́ pé náà nìkan náà tó bá jẹ́ pé ó láhùn tó bá ní òní wá kí mi oníṣẹ́ èkó mọ́ ni mi ṣe fẹ́ wá kí ẹ fún kí ni ìwọ gan ò ní fẹ́ lọ kí wàá máa gbin rí báyìí níbi ilé gbẹ̀ǹlẹ̀gbẹ̀ bó sọ wọ́n jẹ́ pélé tó yẹ pé kò láǹgbà tẹ̀ ń tẹ̀lé ra yín ó dish out fún ẹ gan tó ìrí tó dẹ̀ tún wá rí Yẹ́misí má bínú mo bínú bó ṣàlò dé sí mi má ìgbà wá kí ẹ mú yàn dání o lè mú bí n pé dání àbí láǹbòrò kí kẹjọ lọ kí wọn ẹ̀yẹn wọlé ní ìsìn and to be quite honest with everybody kò ń ṣe wípé ó lè má wu ọkùnrin yẹn o honestly speaking but àwọn méjèèjì elio àbí kí ni wọ́n ló ń jẹ́ ẹ̀yin ara lé ẹ jẹ́ kí n ṣètò tèmi pápápá ní ìgbà tí mo pàdé ọkọ mi wọ́n jù mí lọ dáadáa àwọn dẹ̀ ni ọkùnrin àkọ́kọ́ nígbà tí mo jáde school torí màmá wa wà ìkànnà lé wa lẹ́yìn báyìí ni pé
mi ò ní kẹ́ ẹ má ṣe tó wù yín ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ̀yin lẹ́sẹ̀ pé mo bí yín ṣe pé ṣé wù yín kà ẹ̀dẹ̀ ni mọ́mì up to university level níwé wù wá kà èmi náà wá bẹ̀ yín wípé kẹ́ ẹ ṣàánú mi mo ń fi pè ìlú pọ̀ ni orí òrù ẹnu ò jẹ ẹ má disappoint mi gbogbo àdẹ̀ fi ọwọ́ síbi tọwọ́ ń gbé I make up mind wáyé pé àjú mẹ́ta lọ àtobìnrin àtọkùnrin èmi àti àwọn àbúrò mi jọ ṣe meeting pé àní disappoint mọ́ mi wá àǹtí yẹn ní nígbà táwọn á máa pàdé ọkùnrin yìí ó fi ẹ̀tàn ó fi ẹ̀tàn òun ló fi fẹ́ àwọn dẹ̀ ti sọ fún gbogbo àwọn tó ń bẹ̀bẹ̀ wípé kò sẹ́ni tó lè bá wọn sọ ìkúnlẹ̀ 4 àwọn adọmọ yẹn lé àwọn akó ń bẹ̀ nítorí nínú ẹ̀tàn ló fẹ́ àwọn sí wọn làwọn bá marry wọn ní kò sí àwọn ò lack anything ṣùgbọ́n bàtà ilé tí wọ́n fẹ́ àwọn sí àwọn náà nílé àkíyèsí àkọ́kọ́ káwọn kọ́kọ́ ṣe ni wípé ọkùnrin yẹn ní meet my mom o ọ̀dọ̀ wa náà máa gbé o torí èmi nìkan ni màmá mi bí àwọn náà wọ́n pè owó kí wọ́n gbé lọ́dọ̀ ọkọ mi lóòótọ́ then mo wá ní aunt tí mo níyẹn òun ni wọ́n bílé màmá mi àwọn ò ní gbọ́dọ̀ wa o ṣùgbọ́n wọ́n á máa wá sọ́dọ̀ wa at any time tí tó bá feel like pé wọ́n wá láàárọ̀ tó tún fẹ́ padà wá nírọ̀lẹ́ jọ ń torí Ọlọ́run má bá gbó wọn lójú má dẹ̀ bá wọn jà ṣùgbọ́n níjọ́ tó bá ti fi inú ṣoyún báyìí tó kù ọ̀sẹ̀ kan tó fẹ́ bímọ báyìí ni mo ti máa gba nání fún ẹ ò ní fọwọ́ ṣe nǹkan kan mọ́ nínú ilé ò ń bímọ báyìí màá ní kí màá mi jókòó ni nání ló máa tọ́jú ẹ nǹkan tó bá dẹ̀ fẹ́ ni màá máa ṣe fún ẹ ó ní mọ́mí ó ní mi ní tàn yín ó ní bọ́kọ mi ṣe fún mi nìyẹn o ó ṣe wá rí ẹni tó kọ mí pè ní àǹtí yẹn oh God tí n bá kàn ní small mommy ṣẹ̀bẹ̀ pé mi lè pe ìtorí pé ìyọkọ mi ń gbọ́dọ̀ wà mi lè pe ẹni yẹn ní big mommy mo wá ń pe ẹni tó ń pè ní ìyọkọ mi yẹn mo ń pè wọ́n ní màámi mo wá ń pe ẹni tó ń pè ní àbúrò ìyọkọ mi yẹn mo ń pè wọ́n ní small mommy wọ́n dé agree pẹ̀lú mi àṣẹ wọn ń parọ́ fún mi ni ọjọ́ ilẹ̀ tún máa wá ẹ padà wá lọ́la àwọn ẹ̀fọ́ yìí yẹn wù mí jẹ ó ló máa padà wá lọ́la níjọ́ wá padà wá níjọ́ kejì o wọ́n á bò ń ro ẹ̀fọ́ tó jẹ́ pé tí n bá ń fi ẹ̀kọ́ jẹ ẹ̀fọ́ yẹn màá tún máa ní ẹran ò jẹ́ ẹran bẹ̀ ẹran ti pọ̀ jù mí mo fẹ́ jẹjẹjẹja ìṣẹ̀lẹ̀jà yẹn ń disturb mi mò ń yọ̀ níbi ìranú ṣúgà yàyàyà àṣírọ́ ni wọ́n pa fún mi mo bí kínní nǹkan kan a nínú ilé yẹn dùn títí tí mo fi bá dé orí ẹlẹ́ẹ̀kẹrin ní ìgbà tí mo bí ìkẹta ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ sí ẹni tí ọkọ mi pè ní àbúrò màmá òun wọ́n fẹ́ travel lọ ìlú ni wọ́n làwọn fẹ́ lọ báyọ̀ ṣe nǹkan mi ò ríru accident yẹn rí small mommy wá ní accident yẹn a lè recognize wọn mọ́ ọdún àdùn wọn pé tàbá rẹni tó lè bá wa reform wọn ìjọ́ kejì ni wọ́n kú ó dùn gbogbo wa ó dùn everybody ọkọ mi ò lè jẹ à ń bẹ ọkọ mi jẹun ni ẹni tí ọkọ mi pè ní màmá tó pè ní màmá ẹ̀ ó ń fi oúnjẹ nù báyìí ni kó tó lè jẹ tó máa ń fi oúnjẹ nù ọkọ mi báyìí èmi á wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi màmá pàtẹ pé ẹ̀ẹ́dẹ̀ jẹun àwáyé ikú ò sí kò sẹ́ni tí ò ní kú mo dẹ̀ wá nú oyún ẹlẹ́ẹ̀kẹrin so ọkọ mi ò fi bẹ́ẹ̀ stress mi wọn ò ní mi lára títí tí mo fi bímọ ọmọ ẹlẹ́ẹ̀kẹrin wá wà ní ọdún kan lọ́dún náà lọ́hùn mo bá jáde as usual nígbà tí máa padà wọlé mo rí pé everywhere was silent the living room the children room even the nanny mo kàn ra jíjẹ mọ́ mo catwalk mo tiptoe mo ní nkẹ́kẹ́ mo rí pé àwọn ọmọ yẹn ti sùn ọmọ mi tí mo fi sílẹ̀ nanny mi gbé sáyà ó gbọ́wọ́lé ó ti sùn níbo ni màmá lè bọ́ sí níbo náà lọ́kọ mi lè wà bí mo ṣe ra lọ straight to the bedroom nìyẹn mo wá gbọ́ funny sound ṣé mo ń gbọ́ sound kan
àmọ́ ní bóyá ọkọ mi ń gbọ́ rédíò ni so mi ti ẹ̀ bọ́dà láti kan lẹ̀kùn kí n tó wọlé lẹ̀kùn tí máa ṣí báyìí ẹni tí ọkọ mi pè fún mi ní màmá ni mo bá wọn in the act ó yẹ kó yé eyín act of apostles kọ́ o kì í ṣe àti inú bíbélì o kì í ṣe iṣẹ́ àwọn apostoli o ìṣe wọn act mo mix o in the act ẹ understand ẹni mímọ́ Israeli kí ló ṣe ń sìn ó dáa mo pariwo bẹ́ẹ̀ lọ́kọ mi dìde fìrì bẹ́ẹ̀ lẹ́nu yẹn da kílẹ̀ yẹn lébò máa ń dà kílẹ̀ tó máa ń tẹ́ sórí bẹ́ẹ̀dì mo fẹ́ rà ṣé duvet ni àṣekò tiẹ̀ sí size yóò mọ̀ pé bẹ́ẹ̀dì mi size 3 ni mo fi ń sùn má gbé mi ìlera bẹ́ẹ̀dì 4.5 máa rẹ́ bọ̀ so size kókó lọ́wọ́ máa ní mo fẹ́ ra duvet size 3 wọ́n ní mi ò lè fòògùn rí kò yẹ yẹn ara alẹ́ ló bá ṣá ló da duvet yẹn borí ló sá pamọ́ sábẹ́ blanket ọkọ mi ní kí n jọ kí n jáde mo ní mi ní jáde tẹ́ǹ tó wà lábẹ́ duvet yìí ò bá jáde mọ̀nàmọ̀nà agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀ ó bá bẹ̀ mí mo ní mi ní jáde tí mo kàn ṣe ní kí n súnmọ́ nìyẹn kí n fà báyìí ọkọ mi kàn fà mí padà lẹ́ni náà bá ṣí ojú yé ló bá di ẹni tí ọkọ mi pè fún mi ní màmá ẹ̀ mo ní abomination lélẹ́yìí gbogbo Nàìjíríà ló máa gbọ́ mo bá mú gbé sẹ́nu lọ́kọ mi bá fọwọ́ bò mí lẹ́nu lọ́kọ mi bá ní kí n take it easy now lọ́kọ mi bá sáré pé ọ̀rẹ́ ẹ̀ kan gírígírí kílẹ̀ tó rọ ọ̀rẹ́ yẹn ti dé wọ́n ṣá mú mi jáde wọ́n bá mú mi jáde wọ́n bá ní mi ní padà sínú ilé yẹn kó jẹ́ kí n padà sọ́dọ̀ mọ́mì mi kí n máa lọ ilé wa kára mi fi balẹ̀ wọ́n bá mú mi lọ ilé wa nígbà tó wá di ọjọ́ kejì wọ́n bá mú mi wá màmá mi tẹ̀lé mi ẹ̀gbọ́n mi tẹ̀lé mi ẹ̀gbọ́n mi tó jẹ́ bí àbúrò màmá mi ẹni tí ọkọ mi pè ní màmá òun náà jókòó àwọn ọ̀rẹ́ ọkọ mi méjì àwọn náà jókòó lọ́kọ mi bá ní ó ló pé ìpàdé pàjáwìrì yìí òótọ́ ọ̀rọ̀ lẹ́ni ó ti tó sọ àṣé ẹni tí ọkọ mi pè ní màmá ìyàwó ẹ̀ ni ẹni tó wá pè ní àbúrò màmá bẹ́gbọ́n màmá tẹ́mi ń pè ń súnmọ́ ọmọ mi òun ni màmá ẹ̀ gangan tó kú nínú accident àṣà àwọn méjèèjì ti marry wọ́n wojú Olúwa mọ́mì yẹn ò bímọ wọ́n wá jọ agree káwọn lọ fẹ́ ọmọ kékeré tá a máa bímọ fáwọn ṣe táwọn fi lọ fowó ṣe surrogacy pé mo agree èmi àti akú máa ṣẹṣẹ lọ́kọláya ara ò fún mímì káwọn rí ṣẹmọ ìgbà míì ṣẹmọ màmá lè fa ọkọ ọmọ lọ́rùn náà kó èèyàn lè ṣe bẹ́ẹ̀ sọmọ ẹ̀ náà ṣé alájò kìí ṣe bẹ́ẹ̀ sí wọ ni ọkọ mi àkànjì ṣé dáadáa ló dé ṣẹmọ things like mi ò fura rárá mi ò rí wọn rí àṣegbò àtẹ́mi ò bá sí ilé yẹn ìgbà míì mo lè ní mò ń lọ èmi àtàwọn ọmọ fẹ́ lọ lo weekend lọ́dọ̀ màmá ọmọ mi o there was a time tó kọ́ mi tiẹ̀ sẹ́ pé èmi àti nani àtàwọn ọmọ ṣẹ́yìn ní travel out ni ẹni tó ń pè fún mi níyẹ́ ẹ̀ ní pé àwọn ọmọ yìí sì kéré ó ní mọ́mí ẹ jẹ́ ká lọ jàre àwọn ọmọ wọn ló kéré tọ́tọ̀ bí tí mo travel out fọ́sẹ̀ 3 táwọn wà nù ilé àṣeyàwó ẹ̀ ni ẹ̀yin ara ilé àǹtí láwọn sun kinní kan sọ́nọ́mbà bíis ẹkún ló ń jẹ́ pé táwọn ò bá tiẹ̀ tún wá sun ẹkún míì láyé mọ́ èyí táwọn sun yẹn gan èyí táwọn sun yẹn is enough àwọn sun ẹkún wọ́n làwọn ò ní tàn mí wọ́n ló dùn àwọn á ti make up mind àwọn máa kọ́ mọ́lẹ̀ àwọn fẹ́ kú òǹbẹ̀ mo kọ́kọ́ wá béèrè pé ńbo lẹ́ ń lọ àwọn ọmọ yẹn ìgbé ayé yẹn ti tọ́dún mélòó sí tẹ̀sí jọ ń gbé wọ́n láti máa lọ sí 16 years mo ní I mean the deed is done I mean why do you need to leave àṣé ìyàwó ọkọ àwọn làwọn jọ ń gbélé ẹ̀yin ará ilé ẹnìkan ṣoṣo ló lè bá wa dá sí torí mo ti ní àwọn àlejò tó máa gorí ó yá Lambo ẹ jẹ́ kẹ́nìkan bá wa dá sí ẹ jókòó just one person tá ló máa bá wa dá sí ẹ̀yin tó kù ẹ dá sí lọ́sẹ̀ tó ń bọ̀. Hello. Ẹ bá mi sọ̀rọ̀ sókè sa ẹ káàsán sà. ẹ káàsán. Yes sir. ìsàlẹ̀ láti lọ́ra. ìzọ́ra ìrọ̀ra ń kọ́ lọ́sàn sà.
àlàáfíà làwọn àlàáfíà ni. Yes sir. kẹ́rí ìṣẹ̀lẹ̀ láìka ọ̀rọ̀ gan lókè kò sí tó ṣáájú kéèkì ìṣẹ̀lẹ̀ ìjọsẹ̀ ní kó mọ̀ wulẹ̀ kó pọ̀. ok sir. ìṣẹ̀lẹ̀ tí kò gbà ká mọ́ ti bímọ mẹ́rin wọ́n ó ti bímọ náà ni mo sọ ó ti bímọ mẹ́rin. àmúgbọ́lọ́ ti mẹ́rin ló fẹ́ máa kọ́ mọ́ mẹ́rin lọ ó ti kò síbẹ̀ yẹn kó fọkàn ẹ̀ balẹ̀ ó ti tẹ̀lé ó ti tẹ̀ fún gbà ká ọ̀rọ̀ wa pẹ̀lú ẹ̀ ẹ ṣé jẹ́ kí n gbé ẹyọ kan sí èyí tó bá sáré rápálá wọlé in fact ibẹ̀ yẹn gan ló yẹ kí Lambo jókòó sí now excuse me no don't bother bá mi lọ school ni. Ẹ káàsán ẹ bá mi dá sí ìṣẹ́jú kan. Ẹ káàsán. Yes ma. Ẹ kú ètò orí yóò ní dàrú. Àtẹ̀yìn náà. Ayé wọn náà wà o ayé wọn náà wà Ọlọ́run ti fààyè gbà wọ́n kọ́mọ̀ dára wọn láàmú Ọlọ́run ní dá wọn láàmú. Àmín. Wọ́n jókòó wọn jẹ́jẹ́ báwọn. Ayé wọn náà wà Ọlọ́run ní dá wọn láàmú kọ́mọ̀ kúrò ń bẹ̀ o. téèyàn bá fi ẹ̀tàn fẹ́ yàwó inú èèyàn kì í dùn. Ẹ ṣé ẹ̀tàn ló fẹ́ fi fẹ́ mi àbí ibo ni ká sì bẹ̀rẹ̀. Lámbà làwọn máa fi ń fóbìnrin. Lámbà ni. Ibo náà ti ń tà yẹn. àádọ́ a máa ń bì mọ́yàn ni wọ́n máa tún kọ lórí ọ̀dà. Ìyẹn tún máa ń kọ. lọ́yẹ̀ máa ń kọ lórí ọ̀dà. lórí ní ojú títì bíi títì. ẹ gba fọ́ọ̀mù ni o nígbà tẹ fẹ́ enroll ní institution. wọ́n á put yín through. Ṣé fọ́ọ̀mù yẹn ṣì kù? dáadáa kò lè tán ọgbọ́n òpin ìmọ̀ olópin. ok ẹjọ́ èlò ni fọ́ọ̀mù yẹn. ẹ jẹ́ kó jẹ́ lẹ́yìn ìsìn lámà sọ yẹn. ok ká máa kọ́ àwọn èèyàn. yes adapa polówó yẹn lọ́fẹ̀ẹ́. òótọ́ dẹ̀ ni. ẹ bá mi dárúkọ yín àti kí ló tún gbé yín lórí ètò lọ́sàn-án. gbogbo ara lè bòkè apẹ́ àkàsán àṣìkí màmá wa náà kúṣẹ́ látàárọ̀ gbogbo story tẹ̀ sọ ó ń já mi lára jẹ ni pé irú láìfù wo la wá ẹ̀. bọ̀ èyí la máa ń sọ pé jẹ́rí nísítà ìtọ̀dọ̀ mi máa ń sọ kinní kan má jẹ́ ò bá ẹ lójijì be prepared. real life ẹ bí ìgbà tó yẹ pé òun act script ni so tó bá dé báyìí tó máa sọ pé sí yẹn ti parí kò mẹ́ òní di pé wàá sọ pé irú kí ló kàn ẹ́ rí pé òun ṣe fíìmù ni wọ́n lè sọ pé ó parí síbi kankan anytime Ọlọ́run àwọn kò wáyọ̀ ń bẹ̀. Abímbọ́lá Lámìdí lórúkọ mi o gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi láti ilé bẹ́ẹ̀ bá láàfà làǹbòròkì bẹ́ẹ̀ sì ní Sporting Crystal èmi náà ni ṣùgbọ́n like seriously ṣàfàní ẹ no I'm sorry mo gbàgbé pọ́n lé ẹ kó lè kí o yá máa sọ̀rọ̀ Ọlọ́run ló mọ ẹni tó ń sìn o. ó yá máa sọ̀rọ̀ lọ mo ti gbàgbé pọ́n lé ẹ kó. wọn à lẹ́bi bó sáni. ìsáǹsá mà tún dé o àlẹ́ èkó lọ. àti tún kọ́ ìwọ̀nba tó ṣe kírun àmọ́ ní òṣàdédé wá èmi àti olùkú mi ọ̀gbẹ́ni Adékúnlé láti iléeṣẹ́ Soft Sands Property kò fẹ́ sọ pé ẹnìkan wà tí ó sọ pé òun ò dá wa mọ̀ lẹ́nu iṣẹ́ tá à ń ṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àwọn talẹ̀ à ń talẹ̀ ni ṣùgbọ́n kò nílò ká tún máa dánu mọ́ ìyẹn mọ́ torí àwọn tó ń bá wa dòwò pọ̀ àwa ń fọpẹ́ sọ́wọ́ wọn bó bá ṣe mọ́ lògó mọ́ àwa ò ní dúkìá kankan ní àkàtà wa eléyìí tó pa ẹnikẹ́ni lẹ́kún torí pé àjọṣepọ̀ tó dánmọ́rán bẹ láàrin iléeṣẹ́ tí mo ti gbòòsàn afẹ́fẹ́ 32 FM àti iléeṣẹ́ Soft Sand tí mo tún ṣojú fún léyìí tó túmọ̀ sí wípé ẹrẹ́nire bá da okòwò papọ̀ à ń ta ilẹ̀ ní ọ̀nà oríṣiríṣi fún ẹni tó bá nífẹ̀ẹ́ sí ẹ bákan náà báwọn èèyàn ta dúkìá wọn mo fẹ́ ta ilé àwọn èèyàn kan máa ń pè wá fún ilẹ̀ 1 plot 2 plot no ìgbà tá a bẹ̀rẹ̀ nìyẹn ìrìnàjò ti kọjá bẹ́ẹ̀ ìrìnàjò ti kọjá. so acres ló gbọ́dọ̀ pè fún sí. tó bá fẹ́ ta ilẹ̀ sí o gbọ́dọ̀ ní acres. ok yes a lè ra yẹn ṣùgbọ́n 1 plot yẹn àbí ká bá yín ta no a ṣe yẹn mọ́ ìgbà tá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. ọ̀pọ̀ ti sún. yes díẹ̀ ni ó máa dé level kan tó yẹ pé àwọn ọjà míì gan á máa tò lórí list wa láti máa wò látòrí website wa ẹ má yẹ kí n tí bẹ́ kí ni ẹ̀ tán kó jìnnà tán ká tó sọ̀rọ̀ nípa rẹ̀. yàtọ̀ sí pé à ń ta ilẹ̀ yìí àwọn tó wá fẹ́ ta ilé wọn wọ́n lè kàn sí wa ká bá wọn place ẹ̀ sórí igbá báwo la ṣe ń ṣe àbáyín polówó ẹ̀ lórí rédíò àti other social media platforms tá a ní from our website to our TikTok, Facebook, Instagram and other areas tá a tún ti ń publicize our properties torí pé a ní àjọṣepọ̀ pẹ̀lú some other real estate companies táwọn náà wà well established like us. So tó wá ń fún wa ń ṣẹ́jù ní Soft Sand nsìn tó fún wa ń ṣẹ́ gidigidi tó yẹ pé ó ń fún wa ní sleepless night ọjọ́ tá a ti bẹ̀rẹ̀ sí ní filé rent ó ti di ìpèníjà gidi. àwọn ní ká liberate àwọn bóyá kí ìjọba tó ready láti sọ pé àwọn á gba aráàlú lọ́wọ́ àwọn agent ìgboro bóyá kí Soft Sand as a real estate company pé ká kúkú kó àwọn èèyàn yọ but tá a ti bẹ̀rẹ̀ báyìí tá a bá nílé ẹyọ kan lọ́wọ́ èèyàn 20 lè bò ó tá a bá nílé ẹyọ kan lọ́wọ́ èèyàn 20 lè bò ó where to do people tó ti ń wá síbi àìpé ṣáwọn ilé real environment bá iye ilé tá a bá ní lọ́wọ́ àbí shop tá a bá ní láàfin rẹ́ǹtì báyìí ó ti wá di ìpèníjà débi pé yóò di ìsọlẹ́nu pé ibi tí wọ́n máa pè kókó má ti balẹ̀ ni ilé míì kan tó gbé fún wa àwọn tó fẹ́ gbà ti apply ẹjọ́ sà ẹjọ́ a máa pè yín tá a bá ti rírú ẹ̀ ní kò wá tó mọ́ rárá. ẹ tí ìgbé mi gan gẹ̀ẹ́tì ibi tí mo ní mo banana. tí yín ò ṣòro ẹ gbọ́ pa connection wà connection wà káàkiri. a wá ń rọ àwọn landlords àti landladies tí ẹ ṣe ń parí property yín bóyá complex lẹ́kọ́ ni o bóyá ilé lẹ́kọ́ ni o tẹ́ fẹ́ fi rent ẹjọ́ ẹmọ tí cement ń sàn sìn ní field real estate àti practice sìn
àwọn tó jẹ́ ìyẹn wa kálukú ti ń pariwo pàápàá àwọn tó jẹ́ developer owó sìmẹ́ǹtì tí wọ́n kọjá àlà débi wípé ń sìn bẹ̀kúnnù nílé àfọ́ọ̀dù lé mọ́ kì í ṣe èpè àbí life wa ó di life èkó tẹ́ pé broadcaster ní mọ́mì broadcaster ní mi ọkùnrin àáfi kọ́tì dànù lé sí méjì ni nígbà tí máa gba 30,000 naira salary tí mò ń gba ilé 150 níjọ́ máa dá pé so that is the problem táwọn èèyàn face pẹ̀lú agent this time around tí ẹ bá fẹ́ kí ilé tí ẹ ṣe kọ́ àbí ṣọ́ọ̀bù yẹn ó di gbèsè nípasẹ̀ irúfẹ́ àwọn tí wọ́n bá yàn do property yín ọ̀ irúfẹ́ àwọn èèyàn tí wọ́n gbà síbẹ̀ mo ráwọn governors kan nísìnyí ọ̀pẹ́ òló Edo State àti governor Edo State àti bàbá wa Ṣèyí Mákindé báyìí ó rẹ̀ pé àwọn méjì fẹ́ yáwọ́ ilé wíwó pàápàá tó máa ti gbọ́ pé criminal gbénu lẹ́yìn abẹ́ni kankan tó ṣe nǹkan tí ò dáa wọ́n á ti caterpillar bọ́ ni Ṣèyí ń yájú ẹ lọ bẹ̀rẹ̀ ní Edo State so kó tó di pé rẹ̀ ó kàn yín Ọlọ́run jẹ́ kó kàn yín property tẹ́ fẹ́ kó ní àmójútó tó dáa yẹn ẹ kàn sí wa ní iléeṣẹ́ soft sand property ẹ kàn sí wa àbí kẹ́ ẹ pé àwọn nọ́mbà tá a máa tó pè síta síwájú àkókò yẹn ẹ lè rí wa lójú òpó Facebook àti YouTube àti TikTok wa ọ̀gbẹ́ni Adékúnlé pé àwọn handles wa yẹn fún wọn. àwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa tẹ̀lé wò ní at soft sands property lórí TikTok, Facebook and Instagram ẹ kàn tẹ soft sands property soft kí n kọ́ rọ̀ sand iyẹ̀pẹ̀ àti property ẹ jọ pọ̀ soft sands property lórí Facebook, Instagram and TikTok. So àwọn nọ́mbà tó tẹ̀ wọ iléeṣẹ́ soft sands property nìwọ̀nyí 091 64 61 50 00 lẹ́ẹ̀kan sí 091 64 61 50 00 tàbí 091 15 55 0055 lẹ́ẹ̀kan sí 091 15 55 0055 àbíkẹ́ máa bọ̀ nílé iṣẹ́ wa tó wà ní Laughter House Premier ní Dùgbẹ̀ ní Mọ́kọ́lá Ìbàdàn iléeṣẹ́ 32 FM tẹ́wọ́n ti wọ ọbẹ̀ ẹ kàn béèrè soft sands property wọ́n máa júwe ọ́fíìsì wa fún yín. bíúrì kan náà ló house iléeṣẹ́ méjì mo dẹ̀ sọ pé alájọṣepọ̀ ni wá fẹ̀yìntẹ́ bá ń bá wọ́n bọ̀ láti Cocoa House tẹ́ bá wá ń bọ̀ ẹ dákun kì í ṣe dandan ní kẹ́ ẹ bá làǹbòròkì nínú ọ́fíìsì ẹ bá àwọn òṣìṣẹ́ soft sand tí a jọ ń ṣiṣẹ́ papọ̀ wọ́n á dá yín lóhùn tó bá wá jẹ́ pé dandan ẹ̀yin fẹ́ wá pé mo gbọ́dọ̀ wà níjókòó ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ pè kẹ́ ẹ tó wá torí bẹ́ẹ̀ mi ṣe ń kó lórí rédíò mo tún lórí ilẹ̀ ni ọ̀nà kò wọjà tí n bá ti kó lórí rédíò mo tún lọ sórí ilẹ̀ ni àbí ká lọ wo àwọn properties mi tán fi sí àrọ́wọ́tó wa so fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti bá wa da okòwò papọ̀ àyè ń bẹ fún yín láti pè nígbàkúgbà kẹ́mi náà tó kó lórí rédíò máa pe nọ́mbà tó já sọ́dọ̀ mi therefore whoever tó bá ní lọ́kàn láti ra ilẹ̀ tí ó fi lọ́kàn balẹ̀ pápá yìí tẹ̀ wá ní diaspora wọ́n ti kọ́ yín lóró àwa náà mọ̀ tẹ bá máa ń gbọ́ ṣe one Thursday yẹ̀yẹ́ ni mo máa ń ṣe torí ńgbà tẹ́mi máa ń polówó ilẹ̀ fún ẹ pé eléyìí fi ẹ lọ́kàn balẹ̀ èyí tí. ẹ̀yin ò za buy one get one. ayé náà ìmọ̀ èrò ìrọ̀rọ̀ mọ́mì mo ti jayín sí bíbá yìí rí mo ti jayín sí bíbá yìí rí tábà yọwọ́ pé èèyàn ò fẹ́ lo ẹ̀wọ̀n àtorúkọ ìdílé wa mo já kutukutu mo mọ idán àwọn èèyàn rẹ́kẹrẹ́kẹ́ so bí o lè bá bísẹ̀sẹ̀ lómi jẹ́ kí tèmi bá lè dá torí orúkọ la ṣe ń sá níbi ìran dandan ẹ̀ tó ní iléeṣẹ́ àti àwa tán fi ṣọ́ọ̀bẹ̀ a gbọ́dọ̀ protect orúkọ wa àti iléeṣẹ́ 32 FM tá a ti rò papọ̀ mọ́ ẹnikẹ́ni wá fẹ́ ralẹ̀ ó wà nílé òkèèrè àbò wà nílẹ̀ yìí súnmọ́ soft sand property àbẹ̀ tọ́jú ẹ̀ bọ́ ọlọ́run ọba ń ṣẹ̀rí ibi tí mo jókòó sí àwọn tó wà ní diaspora ní property lọ́wọ́ ẹlòmíì ò dé bẹ́ẹ̀ rí ọlọ́run ọba ń gbọ́ ẹlòmíì ò dé bẹ́ẹ̀ rí aláwọn tó ń ṣiṣẹ́ lọ lórí tiwọn yes aláwọn tó ń ṣiṣẹ́ lọ lórí tiwọn kò sí problem pẹ̀lú wa ní soft sand property. ti eléyìí tó wà lọ́nà ológun ẹrú yẹn ṣó ṣì kù. mọ́mí a ti tilẹ̀kùn yẹn pa for now ààrẹ tó lóun nífẹ̀ẹ́ nínú àwọn tó ti rà lọ́wọ́ ààrẹ tó lóun nífẹ̀ẹ́ sí yòókù àdéhùn dẹ̀ ń bẹ láàrin wa so ológun ẹrú yẹn a ti tilẹ̀kùn for now pending time tí a fẹ́ nìyẹn tó yẹn bá ti balance time yẹn kò sí ilẹ̀ lólógun ẹrú mọ́ ní Orange Estate yẹn nìyẹn ìta tó kù lẹ́yìn ó ní àti àkùfọ̀ Mango Estate yẹn ẹ lọ bèrè rárá wọ́n ti da títí àkùfọ̀ tán àtẹnádébẹ̀ ìdíjọ́ wo la lọ yẹn ná last week Wednesday àtẹnádébẹ̀ ni kò sí jágàjàgà wọ́n ti concrete náà fi ṣọ̀nà bẹ̀yẹn dé àkùfọ̀ sìn sọ pé bẹ̀yẹn jìnnà ńgbà tó bá fi ríbò míì bóyá tó máa ń gbé yín lọ èrúwà àbílà ńlá tẹ. àbí yẹn fi gbogbo ọ̀rà àrílẹ̀ ń bẹ̀ yẹn máa di ibẹ̀ yẹn jìnnà ayé ìyá wa lẹ́mọ́ kó bá wọn bọ̀ yẹn lọ́pọ̀lọpọ̀ gbá o ẹ fẹ́ kọ́lé Baṣọ̀run ọkọ ẹ̀rẹ́ ń gba 500,000 salary báwo yẹn balance encourage ẹ̀ kó bẹ̀rẹ̀ níbì kan ilé tí mo sì mi kọ́kọ́ láyé tí n bá gbàbẹ̀ mo máa ń mirí ni pé inú agiju jọ́sí ló ti dìlú yìí o lọ́nà lẹ̀ ń bẹ̀ pagun wa tó jẹ́ pé oko níbi náà ti bí èmi lọ́ọ́ ralẹ̀ 4 million pagun sìn wọ́n gbá ọ ní o ò lè rí àwọn tó mọ iye tìrà ibi tá a pè lóko èèyàn gbọ́dọ̀ dé pagó pé ibẹ̀ lóko sìn níbi tá a ti ní fast food tá a ti nílé epo tá a ti ní àwọn hòtẹ́ẹ̀lì lálá ibẹ̀ yẹn lóko tètè mú ilẹ̀ yẹn gbà tó cheap yìí kó mọ̀ di pé ó fi sọ̀tàn yìí pé àrẹ̀fẹ̀ tíra yẹn gbà kan yes ìmọ̀ràn tẹ́mi fáwọn tá a fẹ́ ra lẹ́yìn. tí wọ́n di pé àwọn èèyàn fẹ́ pé ẹ̀yin gan tó jẹ́ pé personally wọ́n kàn fẹ́ pé ẹjọ́ gbogbo ẹni tí bá fẹ́ pé làǹbùrùkì. lórí ọ̀rọ̀ ṣẹ́ ni o ti má rí o
ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi o. Excuse me. why dia wà lẹ́gbẹ̀ẹ́ mi o. nọ́mbà tó wọ ọ̀dọ̀ tèmi lélẹ̀ strictly for business abeg ẹ fẹ́ bá a dá okòwò papọ̀. torí èmi ni mò ń gbé o. yes. bá mi sọ bẹ́ẹ̀ fún ọ. màmí ló ń gbé o sweetie mi ló ń gbé o baby mi ló ń gbé o. my number is 08055767084 08055767084 tẹ́ ẹ̀ bá lè wá straight ẹni kí lọ́ọ̀yà yín wá mo ibi kan ti ń mọṣẹ́ òfin gan tó ráàrọ̀ wọ́n ti fẹ́ yọ̀ fún mi. nǹkan kan dẹ̀ wá sọ́kàn mi ń sìn o mo ní mi mọ̀ bóyá tó bá mind. yes ma. mo fẹ́ lọ fi ẹ́dógò nílé gọ́vnà lọ́dọ̀ his excellency. kí lè fẹ́ gbà lọ́wọ́ wọn. kàn ra lẹ̀ fún mi so wàá máa bá wọn ṣiṣẹ́. tani àmójútó substand. wàá máa àwà. ẹ jẹ́ mo ṣe tí mo mọ̀ yín lọ ẹ ṣe gan ni ìyá wa tó kò sí kékeré àkàntí ònílé lórí àti iléeṣẹ́ substand láti wá lẹ́ẹ̀kan sí fẹ́ẹ́díkẹ́ni bá fẹ́ dáa dòpọ̀ ẹ lè pe àwọn nọ́mbà àti ẹ̀kẹ́ ìbèrè ayẹ́dẹ́kẹ́ tó wá tàbí kẹ́ máa bọ̀ ní Laughter House Premier Mọ́kọ́lá Ìbàdàn ẹ ṣeun ìyá wa. ẹ̀yin ara lè kò ní dùn kó báyìí náà ni a máa mú ètò tèmi lágbára Ọlọ́run á tún kọ́ntínú lọ́la ẹ ṣé ẹ̀yin tí ẹ fẹ́ tẹ ní àmàlà tí kẹ̀tẹ́ ti bẹ̀bẹ̀ pé ìbẹ̀lẹ̀ ti fẹ́ wá gbà tó lágbára Ọlọ́run ẹ rí gbà sátidé ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ń ṣe la fún yín lẹ́yìn ọ̀la mo kàn bẹ̀ yín ni ẹ má bọ́dà láti wá torí kò tiẹ̀ lè di sátọ̀dé yẹn lọ́wọ́ mi tèmi náà tí màá ti ṣe kínni tí màá ti fún ẹlòmíì wọn ò worúkọ ẹ̀yìn ẹ o tíkẹ́ẹ̀tì iwájú tíkẹ́ẹ̀tì náà fẹ́ wò tòró lẹ́ máa fi wọlé ọmọ yọ̀rẹ́ yín Olúwayẹmisí ọba obìnrin afẹ́fẹ́ mi ń ṣẹ́rí padà lọ sílé 08166 7566 85 08166 75 66 85 ìpàdé wa tún di ní ọ̀la lágbára Ọlọ́run ẹ wò mí ó dàárọ̀ báyà. òkìtì ọ̀gá òṣèkú gìrìwọ̀ fọba aládé ọba lùgán nìkan ló mọyì ọ̀nà tí kan tọ̀ ṣé ti ká gbóhùnsáfẹ́fẹ́ fẹ̀yìn ẹ̀ 32 FM 94.9 Laughter House orí òkè téńté Premier. After the tactics comes the play. After the play comes the goal. Could be the match winner from Lionel Messi. Ronaldo! Aguero, they'll do it. It's a terrific goal. After the goal comes the uproar. It's sports on 32 FM 94.9. Okay, it's 94.9, 32 FM, and right about now, we talk sports. We call it Scoreboard Reloaded, where we come and take a look at all the headlines from the world of sports, try to reload a few of those ones we saw in the morning or we read in the morning, and then give you some fresh ones. Of course, we'll serve you fresh news on the show. So for the next 30, 28, 29 minutes, stay right here on this dial because we've got you covered. And I say when I say something like that, you know that I'm talking about home and away from home. And of course, home is the start of the Nigerian Professional Football League in the next few days. How come that whole thing skip your mind at times can really be shocking. But hey, if I will have Sammy's here, Sammy's has been, is gone, is back to the Shooting Stars press conference earlier today. Sammy's will serve us all the things that you need to know. I also need to know. So it's Sammy's job. It will help us with that. So the NPFL, Sammy's will serve us and tell us when is it starting, what are the games we're looking forward to, and how do we go about those games. And of course, the Gladiators will also be speaking. Don't say the Gladiator, just one will be speaking on the show. We'll save the other Gladiators for the coming show. So we also move away from that, and I've been seeing so much in terms of update. Chelsea knocking door, City knocking door, Barca knocking door, Atletico, they're shutting door. Okay? Arsenal, they are knocking doors. So everybody seems to be knocking doors. I don't know how many doors Dolakwa we need to knock to get into the studio. I think it was 2 doors for you to get into the studio. But Dolakwa is here. It's 2 doors you need to knock. 1, 2, 3, 4. You're counting. Probably maybe 4 doors Dolakwa need to knock. But it's 2 doors to get into the live studio. So Dolakwa just look at me and say there's a way I drag him into my opening speech on the show. So we've got you covered on that. We'll also see if we can take some other headlines away from football, but
It looks like it's a midweek, so let's put attention on football. There will be club game tonight in Spain. There will be cup game in England. We saw plenty of cup games. There will be champions also tonight. We'll get to see how all of this will weigh in for the next 27 minutes. I am Peter Godolakwa, and Sam is with me in case you probably be saying who's on the mic. And we'll start all the headlines from the world of sports. Sam is, I said on the we'll have to push you a little bit because we've got questions to ask you about the MPFL. We've got questions to ask you about Shooting Stars. Shooting Stars have a new gaffer in town. You were there today for the press conference. You heard everything they have to say, push questions, comment, thoughts. They also unveiled a commercial sponsor for the new season, and I love it. This is what we want to see in the MPFL. When you have the right people in charge of club side, they might not do what the Europeans do. They might not give you what the Europeans give you 100%, but at least let's start from somewhere. So, if only we go into every league game, week in, week out, we can be having press conference where the media guys can ask questions like the way they do in England, they do in Spain, they do in Germany. But here, I hope that Shooting Stars can sustain this, because for Shooting Stars, don't forget they've got a continental date in the coming days. Samis, Shooting Stars, what have they been saying to the media? What have they said to you guys today? And how prepared are they for this big challenge for this season? Good afternoon, Peter. Good afternoon, Dolakwa, and also to everyone who has joined us on today's edition of the program. Of course, the news reached us yesterday that there would be a media pally for the Shooting Stars, who definitely have picked up a ticket to be on the continent for the 26-27 season, but the job is not done yet. And with what we met there, and also the address in which the chairman of the club side, that Honorable Taiwo Salami, gave to the media today, he definitely reflected on. There were reflections on the past, that when they took over last year, saying that the targets are from last year on and off the pitch, that they achieved most of what they put in place. And when you talk about the things that they put in place last season, one or the major one happens to be putting Shooting Stars back on the continental level, the continental stage, which has eluded them for 27 years. The last time Shooting Stars have played on the continent was in the year 1999, and you'd say that has been a long time coming. There has been managers who have come to manage the club side, they back to the top flight, and then we say that this 25-26 season, they actually picked up the ticket to be on the continent for the 26-27 season. So he said 27 years without continental football, and the year, and of course, these have been the first year since 1999. Aside from those targets, there is also the revenue aspect of it also, where, of course, Shooting Stars, I think they make sure that after every game day here in Ibadan, they put out the number of ticket sales they have from that the fans who came to watch the game, which definitely was one of the targets that they had for the club side, and also for fans of the club side. But going into the 26-27 season, the challenge is quite different. Yes, the man who got them the continental ticket is no longer there. That's in person of Nuruddin Awerero. He has been told to excuse himself from the club side. And then there is a new manager in person of Salisu Yusuf, who was in Benin last year. That's last season. Let me say last season. But he has coached some formidable teams in the NPFL, like Rangers International. He has coached this, what's it called now? Former Super Eagles head coach. He has coached Kano Pillars, yes. He has coached at the age level also for that the national team. So his expertise definitely would be needed in charge of Shooting Stars, which definitely would be to propel the club side past the playoffs for this year's CAF Champions League, so the club side can pick up a ticket to be on the continent, to play on the continent proper. But men met with questions that the head coach of the side in person of Salisu Yusuf. I want us to listen to what he said, and what will come back. We also go back to the things in which the chairman of the club side, that's Honorable Taiwo Salami, told the media as regards the club side and what we should expect in that coming days as regards the club side. But first, let's take a listen to the words of coach Salisu Yusuf. Yeah, I think it's good to be here.
I have coached club side nearly the same status as 3SC in the Nigerian League. I've coached in the national team under 20 to the Super Eagles. I coached last season. I coached in Benin Republic, where we came second in the league. So I think it's all about coming here, try to improve the team from all is standing last season, but standard of play, trying to perfect the pattern the team traditionally played, the 4-3-3. I didn't change. So I think it's a big challenge, and so far so good in my career. Every time I read legacy when I left. Okay, so there you have Salisu speaking there to the likes of Sammy's earlier today. What else against Sammy? So aside from Coach Salisu Yusuf speaking, I know we would still come tomorrow to discuss about those developments from the director of that football affairs for the club side in person of Toby Adekpoju. We had discussed about the transfer sales of 4 key players from last season's team out of the club side, and of course we have new players as well. He discussed about that, and we would actually listen to his words tomorrow. But from the chairman, and like for fans of Shooting Stars, we know that Shooting Stars will be playing on the continent for the 26-27 season, which starts with the playoffs against the Tunisian side. And then the big challenge, which is evident to me, to Dolapo, and maybe to those of us in this space, is that Shooting Stars with our stadium, that's the Oriole Stadium, is not a CAF accredited stadium. So what happens to Shooting Stars? They go where now? So for Shooting Stars, that's on the 5th, that's next Saturday, which will be their a game against their opponents in the playoffs for the CAF Confederations Cup. They'll be playing in Abeokuta. They're playing that game in Abeokuta. Okay. And the reason is because our stadia is not CAF accredited. The one that was renovated for, many billions of naira, Which cannot get a CAF accreditation. No, it is not. Host Shooting Stars game. Shooting Stars will have to travel with their fans about 1 hour 30 minutes, depending on how you can move it. Yes, to Abeokuta. Abeokuta Stadium is good enough for the game. Of course. Ibadan isn't good enough for the It's game. not good enough. We'll talk about that. But for now, thank you so much, Sammy, for helping us break that down. Salisu, you have questions? Okay, Dolapo, you go now. You have comments? Yeah, no, I have a question Okay. to maybe Sammy, so maybe it might just be you that I might was be able going to to answer. How am I? Because first I'm not the of media officer. good afternoon I'm to not the head everyone of who media has of joined Shooting the Stars. show. I was lucky to be at the stadium on Sunday, and I was looking at how the stadium look like the grass and the way the stadium is. I want to ask. What did you go to do? It's meant for professional footballers. I was at the stadium, so I saw the pitch. It was being cut, like it was still looking good, and the stadium was looking good too. So it made me question. I also went into the dressing room. I walked around. Yeah, it was good as well. I walked around everywhere. Everything was looking good. So that made me question and made me ask the question of what exactly is CAF looking at to say the stadium is not CAF accredited? Because I know if it was like some months ago when we were talking about the grass was not growing and all of that, I can say that one was understandable. But I saw it with my own face. I entered everywhere. I was walking around, and I don't know what exactly is wrong with the stadium that made CAF come out to tell us it's not accredited for a playoff game. It's not even the CAF Confederations Cup. It's a playoff game. So I think that stadium is good enough. I've not been to the stadium at My question Abeokuta. is, I don't know. So because I can show you videos because I made videos. No, I don't know everything. You see, that's why you ask questions. You say you might be wrong. Was CAF ever in Ibadan to check that facility? Okay, so that's the question. Maybe, but we know for the 4 sides who will be playing on the continent this season, all of them are not playing at all. All of them are not playing at all. So it tells you the states of things. I don't think they came to check. We only have 3 accredited stadiums in Nigeria. So Uyo, Abeokuta, and Remo. I don't want to say I can't believe it. Remember, Remo underwent what's it called?
renovation Yeah, last Remo season. Stars move away to Abeokuta. Yes, last season. I need to go to Abeokuta and see what is happening. On the I want to know. I don't know. I want to know how the stadium Is it the Gateway International Stadium? Yes, Yes. MKO. Close to the bridge. To the bridge, yeah. Is that one? Yes. I don't know. That was in fact, I was there like it a was year. launched. It was launched Yeah, proper I was for the sport festival. I mean, It was also renovated in course of the sport festival. Okay, And then we've okay. seen the Super Falcons play their Okay. home games there. Okay. When we Remo get to- Stars played against Mamelodi Sundowns We'll there see. We'll last see. season. 6-0. Well, We'll see. Let's push because of time. But we don't stay too much on Shooting Stars. But definitely, we'll stay with Shooting Stars in the days ahead. They've got game coming up on when? MPFL Friday. starts on Friday. Yeah. Who do they play against? INT'L Lagos, And Western Derby. That will not be in Abeokuta. That will be in Ibadan. Ibadan, yes. On Friday. Yes. 4 p.m. I think I like that. If only it can be played under the. I wish to under the night lights. of, honestly. Would have been good. But then Last no. time we saw MPFL under the light was 2, 3, 4 years ago. No, I think we this is for Shooting Stars. MFM played game under the lights. Shooting Stars played also, under yeah, the lights. yeah. Yeah, 2 years ago. 2 years ago, yeah. But we didn't see anyone the whole of last season. Let's hope that since we have Friday night football now, we can have push some to Monday night football. Is it we can not push nice? some to You know, we 7, talk 8. about MPFL also, Friday night football. After you are done with work, you get some bottles. And it's actually and then interesting. You go watch some games. This has been the dub. It has been dubbed the game of the week in terms of the fixtures for match day one against INT'L Lagos. The new boys. The new boys. They're going to play now. Western Derby. You know, There's no Western Derby that one. That one's not Derby. they are new boys, but you know. What if it's not Derby? I see all those sort of nonsense. I think it is Even just what like- is not what they call it Derby. She So, thinks that, not if I'm Derby? playing it, that's a proper Derby. How is it Derby? Ah, Arsenal's ownership. I don't know what Samus is trying to say, but then it's a derby. It's a derby. Manchester The United. word should be used carefully. Because for me, I grew up seeing. When you say Arsenal Sports, there will always be War. red card. There will always be this blow. There will always Yeah. be this fight. The Manchester Derby There now, are some. is that become like no, a I derby? think before that was the derby like this one between Shooting and INT'L Lagos is more of like Chelsea against Fulham. There is space. No, that one is even. It's that one is Both are in West London. So maybe we are both in south, in the so southwest of Nigeria as well. You can say maybe Chelsea against Charlton. Yeah, so well, yes, yes. So it's Chelsea just against against some team that is playing. Yeah. But because over the years, I think the biggest derby Shooting Stars have been playing has to be the Remo game Stars. against Remo Stars before they got relegated. Those ones. So you actually say that the game against Remo Stars, can Shooting Stars even say? Can they prove they have the bragging rights over Remo But it's a Stars? derby. You don't need to have the bragging one? right against Shooting Remo. Stars, Remo Stars. I don't know brag over Shooting now. They would, but then it's You have the derby is the league, derby. man, yeah. But now Shooting, Continental, like how many times? Shooting and brag. Now you're playing in the NNL. No. I'm The playing bad in thing the is, NNL. It's like Spurs say they want to brag over Arsenal because they won UEFA Cup. You get it now. Samis told me because they have a cup. Yes. Because they have a cup. Yeah, it's Spurs- because they Spurs won will the have- UEFA Europa Spurs, League. Spurs will exchange that UEFA Cup for the Premier League. Samis, last season before Arsenal won the league. You didn't win the We league. fought- So before- you asked the question then that. See, you No. judge a season at times Do you agree with based what I on said? Trump. Yeah, Spurs will definitely. exchange Yes. that UEFA for the Premier League. Yeah. Exactly. See, Arsenal finishing second that season and Spurs Tottenham winning finishing UEFA Cup. I mean, which one will Spurs have which gone one? for? Which one will Spurs have gone? But it's still the same. They finished second. It's potato and potato. Exactly. Second gets you Champions League. UEFA They won gets you Champions League. It's the same thing. So what's the difference? And then you almost got relegated. No, they won something. Let's continue, please. And indeed, we have to. So there's a lot of happening in terms of transfer news. I don't know where you stand. I don't know which one you want to pick. Because I saw Chelsea, they're looking at Dibu Martinez. And Martinez say, hey, Joe, egg me for law. I want to go. I want to leave Midlands. I want to leave Birmingham and go to London. There is also one concerning Alvarez. Barca releasing statement back to back. Atletico is saying this guy is traumatized. This guy is going a lot of stress. Arsenal is saying they're just waiting somewhere just to see what's going to play out between all parties and see if they can jump on it. And then you also look at his man aside. You thought he was going to Turkey. Now it's looking like he's going to stay in England. Liverpool are saying we want this man. Is it saying this because 𝐃𝐈𝐒 might likely leave, or is man they need just to ensure the club? So which one are you guys going to pick from? So many happening. Oh well, for me personally, I think it has to be the talk between Julian Alvarez and what is going on with Barcelona, because right now, so I think 1 hour ago thereabouts, the chairman of Atletico Madrid
came out with a statement saying there's 0% chance Julian Alvarez will be sold to Barcelona. He keep on bringing Barca into it and saying he won't sell him to Barcelona. And I'm thinking of the way things are for Julian Alvarez. I think Atletico Madrid is ready to sell, but they just don't want to sell to Barcelona. And it's not looking, the amount they are putting on him is not bringing other suitors as well. The only one that looks like is on the table that might want to just come in as well only has to be Arsenal. I don't know why Arsenal would want to pay that amount of money to go and bring a player that is not happy. But away from that as well, another one I'm really, really interested in, and I want to see how it would end, has to be the goalkeeping situation at Chelsea. Because I was here yesterday asking Samis about if Chelsea should just go and get Dibu Martinez, because he has been crying that he wants to leave Aston Villa for the past 2 years now. He was clapping some 2 seasons ago saying he wants to leave, that he thought he would leave, then he didn't leave at the end of the day. Yeah. So I think for Chelsea Football Club, they need a goalkeeper, just like Sammy said yesterday, because he wants his flower. I want me to give him flower. So I would say it now. He said it yesterday that they should go for him. He would just be one of those guys that might just come into the team and then change the way they play. Because but there was a but. What's the but? He can't give them that level of consistency they want. He can't reach David Raya and Donnarumma's level. But he's better than of course, Sanchez better than Sanchez and the guys they have. So I think if Chelsea can go for him, why can't Chelsea go for Pickford? Pickford. Everything will say Pickford is it. We go and bring £100 million. So I feel like Martinez would just be. It would be a good signing for Chelsea Football Club because of the experience he has. He's old as well. He's 33, but then he has the Premier League experience. And now an injury record as well. Okay, let's take one after the other. But for me, if you ask me, mine would actually be as regards the situation at Liverpool Football Club. We saw them over the weekend. I don't think they have a solid right side winger who could actually replace Mohamed Salah easily. And with the talks of Ismail, he thrives on the left. So you see the involvement in their pursuit for Ismail Assar. I think that would actually just fit in well. Why? I'm African, of course, and it's just about an African. There's always been talk around Ismail Assar while Sedemani was with Liverpool. I remember when the boy was playing at Watford, there was talk around him going to Liverpool that year. He never materialized. He went to France, Marseille, came back. The dream can't just it can't just happen. And I know that Liverpool fans probably won't really like him for what he did to them in the 2018 2019 season. Which one? Their 44 unbeaten run. Yes, I get it, but they have to move on now. He's player now. He's played to do his job. He did his job. So yeah, of course. If he come to Liverpool also, he will not hurt Crystal Palace if he needs to. So let's forget about we'll watch it. Is one to keep an eye on. How about Enzo Fernandez? It looks like now that City have got Boadi, they are putting every money together. They have to come to you to borrow money from you. They want to do everything, rig £120 million or maybe less than that. FPL money or which one? They just rig the money, you get it, and they want to go to Chelsea. Don't you think time is running out? If you want to get this done, because Chelsea might be looking at, if you don't come on time, we might not find a replacement for him. And just today, Alonso speaking out of that game against Luton Town in the AFL Cup, they said Enzo is training well, he's training hard. But you know how many guys can be when it comes to this. Well, for me personally, I think Enzo Fernandez would play for Manchester City this season. I expect him to be a player of Manchester City. How many? What do you think? I feel like it would be way more than the £120 million because I think there was Chelsea. Add-ons? No, fixed price. 125, 130. I think it would break the deal with it would break the deal for the deal we saw with Alexander Isak last season. The 128 from Alexander Isak from Newcastle to Liverpool. I think it would break that. We'll probably see a £130 million. Enzo? Yes. Okay, so on the other hand, I take us back to where you started from, Julian Alvarez, and these things are there in the open. Do we have this? Is it for us or against us? Let's see if that call is for us. I mean, if something we can pick. Hello. Indeed. Okay, so I'm just going to say something about Julian Alvarez and just put some precedent on the table. What's his name now? I want to get his name. Enzo. Antoine Griezmann. Okay, Antoine. Wanted to make a move to Atletico Madrid, so Barca. We saw what happened. The drama that played out wasn't good for both parties. Even they came back to later join Atletico. Dembele with Dortmund, he wasn't going to train again except to push me to Barca. Who else again? Those two came to mind. Philippe Coutinho also came to mind. He wanted to go to Barca.
And I've seen players who push for this move to Barca. Most of them command big and huge figures, but they end up going there. No, that one didn't push. He won. Good player. I mean, one of those best midfielders who came out of Croatia. But if you take a look at all of these players I mentioned, the ending was not good. They struggled. Dembele, we saw what happened to him. He picked up his form with Paris Saint-Germain. So, is Barca thinking about this? That, we've seen things like happen before. Can this one work? I think it is something that is conversant with Barcelona. They do it intentionally, find a way to tell the players to push the transfer, tell your team you want to go, put the pressure on them, and then we'll come and get you. That was what they did with these other guys you've mentioned. Most of the guys that you've mentioned didn't work out for them, but I don't think Barcelona would care. For me personally, I think anybody that is signing Julian Alvarez this season is signing a player who is safe, because you look at him, psychologically does not look fine. He was good in their last game, even though he came on. You look at the way he was looking at. I had to go and find the picture of when he snapped for Atletico Madrid at the end of last season. The way he was smiling. I think this season he left his hair untouched. He didn't even cut his hair. He's just looking. He's looking really stressed. So I saw something similar last season as well. Who do you put at fault? Atletico threw him. Who asked Diego Simeone for me personally to play him? No, I think for me personally, everything going on here with Julian Alvarez has to do with Barcelona and his agent. They pushed him to this point. Nobody forced him to sign. But what Laporta said today was that they had a conversation. It was for sale. No. The truth of the matter is, yes, last season, at the end of last season, Julian Alvarez said during the World Cup that after the season ended, they told Atletico Madrid he wants to leave if they get the right offer. But it was specific. It was specific. He wants to go to Barcelona. Yeah. Then, Atletico Madrid at that time was probably thinking Barca would come with a deal, and then they would want to talk, they would want to sit down and have a conversation. Okay. But then they saw that they were trying to play the same game they played with Antoine Griezmann too. Okay. Can we also fault this thing on their national team? I'll come to you. You can put that also in the mix. Do you put the blame on Real Madrid? Because remember, it was Florentino Perez pushing agenda during the election. Do you think they were the one who caused all of this happening? And where do you, apart from the Delacroix who says the fault is with, where do you put this one? On which table? Probably it's just going to fall within the caps of Julian Alvarez. See, you are contracted to an employer, so you still have to obey your contract till a suitor actually comes. But as we have it, Barcelona can meet up with the terms, and Atletico de Madrid, they can't lower their asking price. Is this person for us? Let's see. Hello, good afternoon. Okay. They can't lower their asking price just because Barcelona are knocking on the door for Julian Alvarez. So for that offer, Florentino Perez, I don't think you would blame Florentino Perez. Rather, I think it was just about the mind game Florentino Perez has seen, or probably the antics that he think might have happened, where a certain Barcelona could be better off than his own club side. So, he's a politician, and it was a manifesto. Florentino Perez. It was a manifesto. And not all the things that are being said in a manifesto by a politician is being redeemed. His own politics is not your type of politics. It is not my type of politics. You know that in Spain they use these boys to campaign. Yes. Okay, so it's not they use them to campaign. Yes, it's not but with the present crop of players he has. All right, because we need to take one more. And the Delacroix, you shared this with me in the morning, just popped up right in front of me again that you must take this one. The 30. Is it 13 or 30? It's 35. 35. Yeah. Fani Amu. I went through it again, and then it was just funny. Fact finding. It looks like there's nothing fact finding here. Fact finding. There's nothing. If you go through the 35 list, it does not look like there's anything fact finding in everything he pulled out. He was talking about injuries, camping, and everything. It does not. It looks like it looks like a report you ask an intern to go out to do and just come out and just try something. It does not look like anything. If fact find anything, just wrote some things down and then submitted it. There's nothing to pick out of this. 35. Let me go read. Samis, thanks for doing this with me. We have to go now. Delacroix, it's a pleasure. You guys will be here Thursday morning, 9:15 for Scoreboard 15. And of course, we'll be here for 3:30 for Scoreboard. I am Peter. I've done this with Samis and Delacroix.
Ibadan. Something fresh is in the air. Gan National Theatre àtàwọn ilé ńlá míì káàkiri Nàìjíríà látọdún 1960. HBM Nigeria PLC tá a mọ̀ sí Lafarge Africa PLC tẹ́lẹ̀ ó kọjá ilé kíkọ́. American cola, what a taste of American cola, inspiration. American cola, explore your freedom. American cola, grab your so smooth for everyone, so me, so you. Relax, make your taste buds just groove. Freedom in every sip, so choose. American cola, explore your freedom. Ìwé, aṣọ iléèwé, owó ìkẹ́kọ̀ọ́. Ẹgbọ́n náà, ibùsùn ń kọ́. Ìyá mi, irú ibùsùn tí mo sùn sí nílé àti Ṣadé ni mo fẹ́ o, mú kà. Ó tún ń ná. Ọwọ́ náà ní jàre. Bá a ṣe ń ṣètò báwọn ọmọ wa ṣe máa padà sílé ìwé wọn. Ẹ rántí wípé ọmọ tó bá sọrun àlàáfíà ó di dandan kó pegedé nínú ẹ̀kọ́ rẹ̀. Àwọn dókítà tiẹ̀ jẹ́rìí wípé oorun jẹ́ ọ̀kan nínú tọ́mọdé nílò láti jáfáfá nínú ẹ̀kọ́ wọn. Ná ibùsùn mọ́kà fún àwọn akẹ́kọ̀ọ́ láàyò lónìí. Mocha, adding comfort to life since 1959. We've come a long way, it's 25 years of possibilities. Staying connected for 25 years, we kept believing. And all the milestones we reached together, it's really amazing. It's really amazing, yo, yo, yo. So we celebrate, we jubilate. For 25 years, we've seen hustle become success, dreams become reality, and strangers become family. Truly, we've come a long way together. Cheers to the next. Home is where we find comfort in hearts that love. Love that's shared. Shared meals like delicious jollof and chicken. Made with hunger. Home is hearts and bellies filled with sizzling chicken stew, ofoha eforivo, jollof rice, pepper soup, proper banga and starch with fresh fish made with hunger. That's why we say let's go home. There's food at home. Enjoy the taste of home with the newly improved Onga Chicken Flavor Cube. The taste of home. Yàjóyàjó tàbí ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín tẹ́ fẹ́ fi tó wa létí ẹ pè sójú òpó yìí 0704 700 4949 0704 700 4949 bí ẹ bá rí nǹkan ẹ rí dájú pé ẹ sọ kí àyíká wa lè wà lálàáfíà ojúṣe gbogbo wa ni. ṣé nílẹ̀ Ìbàdàn yìí náà ni a ti gbẹ́sọ̀ tó dúró rekete báyìí school uniform sportswear àti general wears lóríṣiríṣi wọ́n gbẹ́ tó dúró tán tó dàbí tòkè òkun ní BK monogram and printing ẹ̀kú iṣẹ́ ọjọ́ ti pẹ́ tá a ti ń wárò eléyìí nílẹ̀ Ìbàdàn ká fi logo sára uniform school kó má dàbí bùlú bàlá bóyá uniform ilé iṣẹ́ ni àbí sportswear lẹ́yìn tí ẹ fẹ́ rán tẹ́ẹ̀dẹ̀ fi logo school yẹn sí ká fi picture dára sára aṣọ lóríṣiríṣi ilé iṣẹ́ BK monogram and printing àwọn gangan la fi rán BK monogram and printing sàrọ̀ ọ̀tọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n kalẹ̀ kà sí Uncle Joe building lẹ́gbẹ̀ẹ́ Fidelity Bank Uncle Joe bus stop Mọ́kọ́lá roundabout Ìbàdàn 0803-643-0813 tàbí 0812-984-9304 àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti lọ nílé iṣẹ́ BK monogram and printing bẹ́ẹ̀ náà bá dára yín lójú ẹ kàn sí wa lónìí BK monogram and printing ẹ gbà fún ọ̀gá ni wá. Àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. Ẹ
káàbọ̀ padà láti ojú ọjà 32 FM 94.9 ìkànnì adẹ́rìn ipò ṣónú. Yes, as the case is now ká padà síbi tí mo lérò pé Dọ́lápọ̀ ti fulẹ̀ lórí yẹn kálẹ̀ tẹ̀. bẹ́ẹ̀ ni ẹja tẹ̀síwájú. All right, lórí ẹ̀ náà la ṣì wà yíyá wa torí gbogbo tá a gbọ́dọ̀ gbé yẹ̀wò lórí kíni pọ̀ gbogbo tẹ́ ń kùn lábẹ́ rédíò yìí tẹ́ ẹ̀ sọ sórí máìkì adalẹ́lẹ̀ bá gbọ́ ó dẹ̀ lè wà ó benefit fún àwọn tó jẹ́ listener wa ká máa débẹ̀ yẹn but now ìyá wa jẹ́ kí n bí yín lérè sìn ṣé irúfẹ́ owó yìí nìsín ká dúpẹ́ lọ́wọ́ ẹ tó ti gbìyànjú tó fẹ́ gúsí ṣe ilá èèyàn kan tí ẹni ò tiẹ̀ dáná rárá ṣé owó yìí sìn ṣé ká gbà pé one off ni àbí ó máa ní commercial sustainability ẹ jẹ́ n kú kẹ́ tó nẹ́pọ̀ sí ẹ get now ṣé bí a ṣe gbé owó yẹn sí ẹ̀ka pé ìgbà yí gbádùn àwọn agbábọ́ọ̀lù yìí ṣé ló dáa jù ni àbí ká ná sí orí pápá tí wọ́n ti gbá bọ́ọ̀lù something like bóyá central production o VAR o kí la tún lè sọ o infrastructure o ní stadium o kọ́mọ̀ ẹ̀ pé a máa nàró lórí fíìdì wo bọ́ọ̀lù ni. owó tẹ̀ sọ yìí gan lélẹ̀ kí ló fẹ́ ká lórí pápá nǹkan náà rẹ̀ dí cause àwọn tán fún ní owó gan tó jẹ́ àjọ lápapọ̀ tó ń control bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gan wọn ò rí ṣe àwọn sọ pé òkè ń wá fi owó lẹ̀ ẹ̀yẹ lógan tiẹ̀ lówó náà dábàá tiẹ̀ convert tiẹ̀ náà òun lẹ́lẹ́ ní kàn fi ṣe gbogbo infrastructure bóyá orí fíìdì ni o bóyá táwọn èèyàn jókòó bí ṣé VR tiẹ̀ wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yín tó wá tẹ́ wá sọ pé ǹtẹ́ ọkọ bẹ́ẹ̀ pé ṣé wọ́n lè sustain like sustainability of that money for three seasons náà làwọn fi sign ẹ̀ pé $7.5 million owó yẹn pọ̀ létí ṣùgbọ́n gbà tó bá tó dápò lèyàn tó mọ̀ pé yes lóòótọ́ làwọn ẹni yìí òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bó ṣe wá wà báyìí pé òkè ẹ mọ̀ pé wọ́n sọ pẹ̀lú bó ṣe wọ́n láwọn lọ́ máa jẹ́ title sponsor kó tó kí ibè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó fẹ́ẹ́ kan ti sáà ta wà ní ìdíje NPFL náà ti ní ẹni tó bá gba líìgì o òun yóò gba $1 billion àníṣe nígbà tí sáà bá tó tẹnubò tí gbogbo kí ní lóòótọ́ dẹ̀ rè wọ́n láwọn àwọn ti fún àwọn ikọ̀ kọ̀ọ̀kan lọ ikọ̀ tí ì announce ẹ̀ àfìgbà tí kò bá announce ẹ̀ bóyá òkè àwọn ti gbélé. ikọ̀ ní ẹ̀tọ́ láti sọ pé mi ò announce pé mo gbowó bọ̀ tí wọ́n bá fún mi lówó tí wọ́n náà fún mi lówó mo lẹ́tọ̀ọ́ àti jáde. bọ́ àti wà rí it's as good as pé mo ta player mi ò ní kó sí fee. bẹ́ẹ̀ ni àti wà rí kí àwọn ikọ̀ kọ̀ọ̀kan náà jáde lẹ́yìn ìgbà tọrọ ìkọsọ̀rọ̀ yìí tán ọ̀rọ̀ tán jáde yìí tó sọ jáde gbogbo ẹ̀ káàkiri náà ló ti wà wọ́n sọ jáde gbogbo everybody náà ló gbọ́ bóyá allegedly ni o bóyá kì í ṣe allegedly àwọn ikọ̀ bóyá wọn náà kọ́ fi wá ṣe fẹ́ mẹ́nu mọ́ ni tó yẹ pé èmi mọ̀ pé tó bá yẹ pé lóòótọ́ àbí bóyá ó jẹ́rọ́ bí wọ́n ṣe gbé jáde mo mọ̀ pé àwọn tí ó ti sọ̀rọ̀ jáde wọ́n ó ti sọ̀rọ̀ jáde pé everybody ó dẹ̀ ti rí pé ṣé wọ́n làwọn people yìí ń pa ni àbí báwo ló ṣe jẹ́ bọ̀ bó ṣe wá wà pé owó ìránṣẹ́ wọn lè sustain ẹ mọ̀ pé nǹkan téèyàn bá kó lé lórí téèyàn ò bá rere bẹ̀ kò sí nǹkan téèyàn ìwọ́gò ò ní fẹ́ ṣe iṣẹ́ àṣedànù bó ṣe wá pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọ Nàìjíríà sì lọ gbá bọ́ọ̀lù ní Djibouti rí. Djibouti. ẹ lọ Google country tó jẹ́ bẹ́ẹ̀ láfíríkà. Djibouti Djibouti yes kò síbi tó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ara wọn jẹ́ pé àwọn míì wà lélẹ̀ pé from ẹ̀ pé NPFL lélẹ̀ àwọn pè ní líìgì àkàbà àkọ́kọ́ àwọn míì tó bá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n lọ líìgì àkàbà kẹta àbí ìkẹrin lórílẹ̀-èdè kan báyìí orílẹ̀-èdè yẹn láti fún òkú òkè orílẹ̀-èdè lè ṣe pé kíní kan báyìí nígbà tá a bá sọ pé òkè tá a pè ní first and foremost lọ́dọ̀ tiwa kò wá compete pẹ̀lú àwọn kan tó wẹ́ pé wọ́n bá ti kó like owó yẹn monetary value yẹn pé ó wé high ju nǹkan táwa gẹ́gẹ́ fúnra wa tá a ní lọ lórílẹ̀-èdè wa Nàìjíríà tá a bá sọ pé kì í ṣe lè sọ èmi ò fẹ́ lè rí pé bóyá wọ́n lè sustain ẹ̀ kó ẹ wò kó má tún di bóyá nígbà tí sáà bá fẹ́ tẹnubodò tán àbí nígbà tí sáà ta wà tó bá nígbà náà láti gbókè o bóyá wọ́n tún jọ agreement ti jọ wáyé gbókè ẹja jọ fi ọ̀bẹ là láàrin pé a nílé continue mọ́ kì í ṣègbà àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ kì í ṣègbà àkọ́kọ́ rẹ̀ náà. ẹjẹ́ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ tó pè mí lẹ́rìn lọ́mọ gbé lákòótán lórí ọ̀rọ̀ yìí ṣé lákòótán náà ni ṣé ó máa stop àwọn ọmọ Nàìjíríà láti máa lọ Tanzania Djibouti and the likes. àti Cambodia ní tọwọ́ bá turu tó kágbé tòótọ́ lówó yẹn dé ṣé ó máa stop wọn láti máa lọ sí àwọn líìgì tó jùsẹ̀ torí tó máa ń jẹ́ kálukú sáyẹn ọdún kan ọdún méjì ẹgbẹ́ pé amas ọbaṣoge ti dé padà insurance lílọ tó lọ tẹ́lẹ̀ ọdún kan náà ló ń ta yẹn lọ padà dé yẹn ní ó ní nǹkan tó rí owó lè dá lọ́hùn kó má sì fọkàn balẹ̀ ọ̀nà bíi tí mo gbé machine lọ ń jò ní o nígbà tí èkó ń bàdàn tó lọ bẹ́ẹ̀ tó lọ lọ bẹ̀rẹ̀ ayé tuntun àní kò sí omi níbẹ̀ mo dárúkọ product ìtàn pẹlẹbẹ náà fi ṣe mí lálejò kò sí omi. ẹ̀ẹ́dì pé ẹ̀rẹ́ tó sanra ń bẹ̀ kò sómi lára ọmọ nínú Ọ̀yọ́ state ni o nínú Ọ̀yọ́ state kò sí omi rárá kò sí omi bẹ́ẹ̀ igbóra nǹkan àwọn ilé mẹ́ta ló wà nílùú ìlú yẹn nínú Ìbàdàn wa yìí káfíń lọ rọjọ́ mi. ṣe rí ohun tó wà ń bẹ̀ ni wípé even kan sọ wípé ká máa fún agbábọ́ọ̀lù ẹyọ kọ̀ọ̀kan ní $1 million ní ọ̀sọ̀ọ̀sẹ̀ bóyá bíi tàwọn ilé òkèèrè
kò lè stop àwọn ọmọ Nàìjíríà láti máa lọ sí ibi Cambodia. Kò lè ajẹ́ useless league náà máa lọ owó tí wà nílẹ̀. Kò sí oníkálukú ló mọ dédé iye bí family rẹ̀ ṣe ń jẹ la ẹni tẹ́lẹ̀ mi fẹ́ gbọ́ ni pé tó bá ti lè mọ̀ wípé owó tí wọ́n ná ń bẹ̀ ó pọ̀ ju owó tí àwa ná bíbá yìí lọ kò sọ́gbọ́n tó fẹ́ dá yóò yàdá ní nǹkan kan tó wà tí a ò kíyèsí tó wà ń bẹ̀ ni wípé kò sí ìrètí fáwa gan ok a lọ sí WAFCON nísìn ààrẹ nìkan kan mú nínú líìgì wa ní Nàìjíríà bíbá yìí nísìn mélòó ló ń wọ Super Eagles lọ́dọ̀ bíbá yìí ló ń wọ under 23 ló ń wọ under 17 bíbá yìí wọ́n sì ti mọ̀ wípé tẹ́ bá ti lọ sí Djibouti ẹ̀ sáàkà. mọ̀ọ́sọ́ agoni o wọ́n fẹ́ sọ kankan fún yín tí mi fẹ́ káwọn ará ilé ó gbọ́ àti dispose 60% fún àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù 40 tó kù kí láì fi ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó ní àwọn ìgbésẹ̀ kan tí a fẹ́ fi àwọn owó yẹn tá a fẹ́ fi ṣe ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín bẹ́ẹ̀ lónìí ṣé ìgbé líìgì ò tí bẹ̀rẹ̀ ó ṣe é ṣe kó jẹ́ pé líìgì ọdún yìí ní àárí champion tó máa wọ́ sí jù tó bá yẹ pé wọ́n fẹ́ tẹ 1 billion náà fẹ́ tẹ yìí lóòótọ́ ẹni tí ó bá máa kọ́pù pẹ̀lú wa tí ó gbowó tí ó mẹ́nu mọ́ iye tó bá gbà náà gba líìgì o kì í ṣe tó bá dáa o ṣe bá nǹkan tí mo sọ yẹn clever ṣé tíìmù rẹ̀ ó gba líìgì iye tá a fẹ́ tẹ̀ sí ọ lélẹ̀ yóò fara mọ́ kó gba líìgì àgbáwo kétí wọn tó mọ ojú ọ̀ya o tí o bá ti lè kọ́pù ní o kése pé ṣe bá. ṣé ká kó kọ́pù ká gbowó díẹ̀. kọ́pù náà lè fi gba líìgì. bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ wọn kan. èmi ní ìbéèrè ni mo mọ̀ pé Crystal àti Clever mọ̀ dáadáa nípa tájọ jókòó nukule wọ́n mọ̀ ń pa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà dáadáa ọmọ kékeré sì lè mi. mo ní ìbéèrè tí mo dẹ̀ ní òkọjá wípé Crystal sọ nǹkan lẹ́ẹ̀kan lórí 40% tó kù. ṣé mo sọ òkè ni. sorry àwọn adarí ayò wà nínú league orílẹ̀-èdè Nàìjíríà táwọn náà gbà wà. ṣé training máa wà ṣé youth league development máa wà. training máa wà youth development wà. gbogbo yẹn máa wà but ìbéèrè tèmi ń sìn ní wípé sà àwọn tó sponsor league orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n ti rí nǹkan tó dáa nínú league wa náà àwọn league tó dáa jù nílẹ̀ ilẹ̀ adúláwọ̀ currently láfi lè kó irú owó yẹn jọ but èmi fẹ́ mọ̀ at least kí yẹn bá sponsor league orílẹ̀-èdè Nàìjíríà ó yẹ káwa náà ní nǹkan táwa náà lè ṣe fún wọn. pé kí ni ẹ ń tàkàlẹ̀ bá wọn ra ẹ lọ gbọ́ social media. no wọ́n sì social media. wọ́n ṣe ní símẹ̀ kí lórúkọ wọn. Hero match. gbogbo ara lé ẹgbẹ́ Hero match kẹ́ wọ́n tán tàná. Hero match lórúkọ àwọn tó sponsor league orílẹ̀-èdè Nàìjíríà. ọmọpẹ́ náà support. ọmọpẹ́ ni. Hero match lórúkọ àwọn tó sponsor in fact league orílẹ̀-èdè Nàìjíríà. so invisible làwọn tí sponsor wa. ọmọpẹ́ náà support. so ẹ jẹ́ kẹ́ bí ẹ wá gbé wa báyìí. kì í ṣe NPFL mọ́ ó ti di EMNPFL Hero match Nigerian Premier Football League lórúkọ league one sin at least àwọn tó bá wá sponsor wa ó yẹ káwa náà lè tiẹ̀ máa ra nǹkan. kára kan wọn. nígbà máa ń ṣe. ẹ̀rọ àbẹ̀rẹ̀ ṣe ń tà. ṣe ló dé máa fún mi tí màá. then ọ̀rọ̀ lórí yẹn fún ẹgbẹ́ pẹ̀lú Shooting Stars torí Ọlọ́run báwo bá kì í fún ni àá kì í fáwo ni iléeṣẹ́ pọ̀ ní Nàìjíríà tí ń jẹ èrè lórí wa dáadáa iléeṣẹ́ pọ̀ ní ọ̀sẹ̀ tó ń jẹ èrè lórí àwa ọmọ ìlú yìí dáadáa kẹ́nìkan kò ronú Shooting Stars láti gbà ẹ́ àwọn iléeṣẹ́ tó sọ mọ́ Shooting Stars yìí ẹ dákun bá a lè polówó lórí rédíò tó máa lè gbé pa àpolówó bíbá bá a lè polówó rédíò á ṣe social media ará Ìbàdàn olólùfẹ́ Shooting Stars ẹ dákun ẹ jẹ́ káwa náà bá wọn dúnàdúrà báwo wá kì í fún ni àá kì í fáwo ni bá ìgbésẹ̀ tó dání o káwa náà wá wọn ṣe oògùn papọ̀ kọ́sítọ́mù àwọn kan wà bíbá yìí àwọn náà patronize wọn dáadáa ẹ dákun aráàlú kórìí wọn lè wú àti gbé mi sí pé àyè àgbà àsìkò táwọn bá shooting dòwò pọ̀ ní life àwọn change àwọn tó kù náà kan náà lórí nǹkan míì ṣe fún wa thank you ẹ mọ̀ pa pọ̀ wọ́n mọ̀ pa lérò ẹ jáde ojú ọjà 32 FM 94.9 ẹ kú kalẹ̀. àṣejù ní ká gbé sí rédíò mi 32 FM ti wà òkè. wọ́n tún bẹ̀rẹ̀ n ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè. ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. ìtọ́wò ẹ̀kan lásán ara yìí kankan ò sí lẹ́yìn ẹ̀. Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà àlùbọ́sà adùn chili àti kànáfùrù. oúnjẹ alẹ́ ti délẹ̀ ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá. Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀ yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé. See am, she don dey watch the same cooking video for like 16 times. She don pause, rewind, and she go still do am anyhow again.
Notice Porsche, she get the super fast Airtel 5G Smart Connect with data wey no dey finish, wey she fit connect to all her device dem. And when light off, the battery fit last for 6 hours. Life just dey go for am, no shaking. Go carry your Airtel 5G Smart Connect today for just 25,000 naira. Go to Airtel shop where they near you or call 0911 000 0080 for free today. Airtel. tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjókòó àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní. ètò ìgbéyàwó láyé. ẹ jọ̀wọ́ ẹ dúró náà jàre. kí ló ṣẹlẹ̀? kí wọ́n tó so wá pọ̀ ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi fíríìjì ńkọ́ ẹ̀rọ ìfọṣọ ìṣe ìlé wa máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ní 2026. ní tòótọ́. káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí. ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK wà. èwo ló tún jẹ́ CDK báyìí. bẹ́ẹ̀ ni o CDK ẹ lè ra fíríìjì yín ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí. láti oṣù tó kọjá ni mo ti ra wọn. olùṣọ́ àgùntàn ẹ so wá pọ̀. pẹ̀lú CDK o lè ra fóònù tẹlifíṣọ̀n ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó bá rà lọ́dọ̀ wa download CDK lórí Play Store àti Apple Store. ọ́fíìsì wa wà ní Mọ́kọ́lá road ní Vetinary bus stop àti àpáta ẹ lè pè wá sórí 0707 460 3911. CDK sọ díẹ̀díẹ̀ gbẹ̀gbẹ̀ ayé ìrọ̀rùn. Life no dey stand for one place sake of say person get headache, backache, muscle ache, menstrual pain or toothache. That's na why millions of people dem trust Panadol Extra. Dem don prove in combination for clinic say e dey give extra relief for pain wey tough. If e no be Panadol, e no fit be like Panadol. Make you always dey read the label before una use am. If the symptoms no comot after 3 days, abeg go see your doctor or physician. Home is where we find comfort in hearts that love. Love that's shared. Shared meals like delicious jollof and chicken. Made with hunger. Home is hearts and bellies filled with sizzling chicken stew, ofoha eforivo, jollof rice, pepper soup, proper banga and starch with fresh fish made with hunger. That's why we say let's go home. There's food at home. Enjoy the taste of home with the newly improved 𝐂𝐿 chicken flavor cube. The taste of home. We've come a long way, it's 25 years of possibilities. Staying connected for 25 years, we kept believing. And all the milestones we reached together, it's really amazing. It's really amazing, yo, yo, yo. So we celebrate, we jubilate, come jollificate, MTN is 25 years old. For 25 years, we've seen hustle become success, dreams become reality, and strangers become family. Truly, we've come a long way together. Cheers to the next. Moves must be made. My people just to work hard. Dreams and challenges motivate us. But sometimes, when the journey gets tiring, all we need is something to push our limits. Yeah, reactor, ignite your energy, bring out your inner champion. Reactor, ignite your energy, bring out your inner champion. Francis, mo gbọ́ pé o tún ti open store míì sí ọjà Alẹ́sìn lọ́yẹ́. Irú ọgbọ́n wo ló ń dá sí? Èmi ò rówó tajà. Ilé ìfowópamọ́ aláṣìírí Women Microfinance Bank ní aláṣìírí mi. Pẹ̀lú àwọn ètò ìyáwó wọn bíi bẹ̀ẹ̀ta mọ́ni. Oṣù kan sí oṣù méjìlá ni ó fi dá owó tí o bá yá padà. Pẹ̀lú ìdá mẹ́tàbọ̀ 3.5% lóṣooṣù. Èké tún wà fáwọn olókoòwò ńláńlá àti olókoòwò kéékèèké. SME loan nìyẹn. Oṣù méjìlá ló fi dá padà. Salary advance loan fún gbogbo òṣìṣẹ́ ìjọba àti òṣìṣẹ́ aládàáni. Oṣù méjìlá gbáko ni wọ́n fi dá padà. Pẹ̀lú ìdá mẹ́ta àbí ìdá mẹ́tàbọ̀ 3% sí 3.5%. Àǹfààní àti máṣe ìlé orí owó rẹ tún wà. Bọ́ ọ bá rọ gbogbo ẹ̀ papọ̀. Yẹn ni interest waiver tàbí overdraft. Oṣù kan tàbí oṣù mẹ́ta ni ó fi dá owó tí o bá yá padà. Pẹ̀lú ìdá mẹ́ta àtàbọ̀ 3.5% owó tó o bá yá. Láàárín wákàtí méjìdínláàádọ́ta 48 hours. Owó tó o fẹ́ yá yóò ti jáde. Fún àlàyé lẹ́kùnrẹ́ 0707 313 5538. WhatsApp 0908 796 6284. Website www.gumimfb.com. Olú ilé-iṣẹ́ wọn wà ní 160 Ọjọ́ U High Road, Olóró bus stop, Ọjọ́, Ìbàdàn. Àdéhùn àti ìlànà ń tẹ̀lé wa. Before, my family can go 1 week without drama.
1 week, 1 wahala. Maggie, oh love, oh me and Maggie so good together. Yeah, okay now my Maggie make it right. Come with peace, oh peace, oh no come at all, oh before, Maggie, oh love, oh me and Maggie so good together. Me and Maggie so good together. Fún ìròyìn yàjóyàjó tàbí ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín tẹ́ fẹ́ fi tó wa létí ẹ pè sójú òpó yìí 0704 700 4949 0704 700 4949 bí ẹ bá rí nǹkan ẹ rí dájú pé ẹ sọ kí àyíká wa lè wà lálàáfíà ojúṣe gbogbo wa ni. Máa wò mí bí mo ṣe fẹ́ yín. Mo ń gbọ́ 32 FM. 32 FM 94.9. ẹ mà tún kábọ̀ látòjọ́ ọjà ara lè 32 FM 94.9 kan ní adẹ́rìn ipò òṣónú alright ká kó mbẹ́ yẹn ká bọ́ síbi bòmí pàápàá jùlọ lórí ìwé tí tá a kọ́kọ́ tá a sùn tá a wo ọwọ́ NFF lọ́ bọ́ sí lára tí mo rí nínú 4-page recommendation baba Fani Amu sí NFF ni wípé odidi ààrẹ orílẹ̀-èdè mẹ́ta wọ́n ti pe NFF jókòó rí lórí òfin tí wọ́n fi ń dìbò yìí tó jẹ́ pé àwọn state FA chairman nìkan lè fàyè gbé àtàwọn tróṣó tẹ́ bá mú ààrẹ Jonathan sọ gbogbo ààrẹ ti ń sọ ní Nàìjíríà ó kéré tán ìjọba mẹ́ta ló ti pariwo lé NFF lórí pé statute NFF yìí ẹ change ẹ̀ ṣùgbọ́n dìsìn náà ẹ change ẹ̀ ọ wà lára kókó nǹkan tí Fani Amu sọ ìmọ̀ fẹ́ bí yín ní àbádọ́ta ló kàn ọ̀rọ̀ ìsìláni ìyá wa ẹ̀yìn kẹ́ dáhùn ṣé àwọn ààrẹ tí wọ́n ń bá àwọn èèyàn yìí sọ̀rọ̀ yìí àwọn ààrẹ tó ń bá wọn sọ̀rọ̀ yìí ṣé àwọn tó ń bá wí jù wọ́n lọ ní àbí ẹ bọ́ta kẹlẹ sọ fún nǹkan mọ̀ sọ pé àwọn náà sọ̀rọ̀ ni torí I don't know why tí presidency fi máa ń bá federation lábẹ́ ministry ẹ̀ tó ń bá a sọ̀rọ̀ kí ẹ change òfin fún odidi ìjọba mẹ́ta ẹ tó sì lò kéré náà tó ti ń wáyé Jonathan nìkan ló lò 6 years mẹ́jọ ni tí kálukú dẹ̀ ń paláriwo ṣùgbọ́n tí wọ́n change ṣé àwọn tí wọ́n ń bẹ ní NFF wọ́n jù wọ́n lọ ni àbí àwa la fi wọ́n bẹ̀ kí wọ́n sọ pé àná ò sọ̀rọ̀ ẹja sọ ọ́ ta. mo fẹ́ lọ pé bóyá àwa la fi wọ́n bẹ̀ because báwo la ṣe máa sọ pé presidency wọn ò wá ní ẹnu lórí àjọ NFF bóyá nǹkan tájọ fún àwọn gbé kalẹ̀ pé òkè o kọ́ máa sàn tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù aláwọ̀ yẹn kọ́ máa tiẹ̀ ní ṣe pẹ̀lú nǹkan tó jọ mọ́ sport ṣùgbọ́n bí ìgbà tó yẹ pọ́n kọ́fẹ́ káwa náà máa sọ̀rọ̀ ní cause mi mọ̀ nǹkan tó yẹ pé presidency nínú tó ní ṣe pẹ̀lú ìṣàkóso lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan presidency ní agbára láti ṣe nǹkan yòówù tó bá fẹ́ ṣe iye tí bàbá ìgbẹ́dẹ́ ìgbéjáde nígbà tí mo ka gbogbo ẹ̀ lóòótọ́ bí ìgbà pé gbogbo nǹkan tí àwa even ẹni tó jẹ́ layman gan tí ò sí inú sport oyin kan tó ń gangan fúnra ẹ̀ tó ń gan lè sọ pé òkè iye ìlànà báyìí nǹkan kan báyìí gbogbo àwọn nǹkan tó go wrong bóde ṣe wá wà pé àwọn tó wà níbì kan tó yẹ pé wọ́n jókòó síbì kan tó yẹ pé yes system tẹ́ ń lò tó yẹ pé kò ẹ̀yin ká mọ̀ pé yes ó favour ẹ̀yin nìbọn kò favour aráàlú ẹ̀dẹ̀ ṣe ń continue ṣùgbọ́n nǹkan tẹ́mi rí gbèsè pàgí ni pé yes wọ́n fẹ́ yẹ ká máa sọ àwọn náà mọ̀ bọ̀ òkè káwa kan ṣáà sọ̀rọ̀ jáde tó yẹ pé nǹkan tó wà ń bẹ̀ tí presidency bá fẹ́ ṣe nǹkan tó wù kó ṣe ṣèbí báyìí gbogbo ẹbí ẹ òkè o àwọn kan lélẹ̀ wọn máa gba suspension àbí àwọn kò gba suspension ṣàgbọ́n nǹkan nípa ọ̀rọ̀ NFF mọ́ báyìí nígbà tó yẹ pé kí ni ó ti lọ́wọ́ àwọn tó jẹ́ lọ́gàlọ́gà nípa òkè nígbà táwọn EFCC bá wá gbé yín tí DSS bá wá gbé yín kí nìkan yòókù tẹ́ fẹ́ ṣe ṣùgbọ́n báyìí presidency wọ́n mọ̀ nǹkan tó yẹ kí wọ́n lè ṣe ṣùgbọ́n àwọn tó wà presidency náà rè àfẹ́ lè sọ ṣùgbọ́n àwọn gan bá níbàyà àwọn gan bá bẹ̀ ṣùgbọ́n àwọn tó tún á wà níbẹ̀ gangan tó yẹ pé wọn ò fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe nítorí àwọn abẹ́ pé yes àwọn aráàlú kọ́ fọ̀rọ̀ sí wa lẹ́nu pé òkè ẹja sọ kọ́ bá filẹ̀ òpó bóyá wà nù kọ́mọ̀ là á dákẹ́ pé òkè ká ṣàtìyẹ̀ pé òkè ká tún wò pé tó bá sọ ilé ìjáde wọn fi mọ̀ pé yes lóòótọ́ nǹkan báyìí ló yẹ káwa náà ṣe nígbà tó yẹ pé àwọn gangan fúnra wọn mọ writing ṣùgbọ́n kàn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwa pé òkè ẹjẹ́ kan sọ kàn bá filẹ̀ òpó yes bóyá yìí náà díẹ̀ páwọn náà bí ráwọn kan báyìí ṣùgbọ́n presidency gangan èmi ò mọ nǹkan tó yẹ pé àwọn pípù yìí tí wọ́n sì ń ṣe ní àkóso tó yẹ pé ó ń bàjẹ́ lọ ìgbà táwọn kan méjì àwọn kan ní òlọ́lẹ̀ kan báyìí tó bá di tẹ́lẹ̀ kejì mímọ́ dẹ̀ tẹ̀ ṣe pé gbogbo àwọn nǹkan tí bàbá Fani Amu tó kọ yìí like everything nǹkan tó wà obvious
fún gbogbo wa pátápátá ni tó jẹ́ pé even ara nǹkan tí mo rí ṣàmù bẹ́ẹ̀ òun náà ni pé láti abẹ́lé gangan grassroots football láti tó jẹ́ wọ́n NPFL NLO NNL kí ni nǹkan tó ń ṣọ́ọ̀pù gẹ́gẹ́ bẹ̀ tó yẹ pé yes àwọn agbábọ́ọ̀lù yìí o ẹ fi lè mú mo rí lára ẹ̀pọ́ tó jẹ́ pé kí ni àwọn tó wà tó lọ sínú ìdíje WAFCON ká mọ̀ wá rí pé yes agbábọ́ọ̀lù báyìí láti inú ìdíje NWFL ó play ní o kì í ṣe pé bóyá tó mú lọ tó náà lọ kọ́kàn lọ join. ó kálẹ̀ mi ni ojú àmà tìmí àṣẹ dídá o. tọkàn lọ join àwọn kan dẹ̀ wọ́n lọ́wọ́ wo super six wọ́n kàn wá wò lásán ni wọ́n wò lásán ẹni tó wá rí wò náà ẹ̀yọ̀ kan péré náà mú wọ́n wò lásán wọn ò wá rẹ́ gbá bọ́ọ̀lù. ẹ ti ń bínú sọ̀rọ̀. kí ló ń bá ẹ tó mọ̀ náà rèé wọ́n fi ṣe ó yá join together ni there's nothing to go put asunder in that same bed no and gbogbo àwọn tó even wọ́n pé gbogbo àwọn tó wà kán dismantle gbogbo àrùn níbo ìkéde. ẹ bá bọ́ gbọ́n. yà ẹ ti gbọ́dọ̀ yìí pé Chelsea ń dámọ̀ràn Emiliano Martinez gẹ́gẹ́ bí aṣọ́lé mi ò ní jiyàn pé wọ́n lè afford láti gbé aṣọ́lé yìí ṣùgbọ́n kí ni ó tẹ̀yìn ẹ̀ yọ kí lẹ rò pé ó tẹ̀yìn ẹ̀ yọ ṣé kò ní yíwọ́. Ohun tó ṣẹlẹ̀ ni wípé lóòótọ́ náà Martinez jágbá ó jẹ́ aṣọ́lé kan tó yẹ pé tá a bá ń ka ìgbà tó ti wà nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì yóò ti fẹ́ tó bẹ́ẹ̀ bí ọdún bíi 4 tàbí kó ti jù bẹ́ẹ̀ lọ dáadáa nínú líìgì tó yẹ pé ó ti mọ àpàdé àlùdé ṣùgbọ́n kò ń ṣe agbábọ́ọ̀lù kan mọ́ tó yẹ pé ọjọ́ orí wà ní ọ̀dọ̀ rẹ̀ ó ti ń da fún ìlọ. 33 years. even tá a bá wo ikọ̀ Aston Villa dáadáa gan àwọn gan ti ń fà gáà lọ láwọn àsìkò míì tí ń fa gálọ yàtọ̀ sígbà tí wọ́n fa gálọ gan mo fẹ́ lè fi Martinez yẹn wé baba Friday John. Black Friday America Blackburn Rovers. lóòótọ́ ó máa ń pẹ́ nígbà míì God bless you. ó máa ń pẹ́ nígbà míì kò tó yé ṣùgbọ́n nígbà míì tí ó bá yé báyìí ẹ find it difficult pé ṣé bọ̀ yẹn ti wọlé lóòótọ́ àwọn alùsọ́lómi wà tó yẹ kó tó bá ti ń dàgbà wọ́n máa dá sí ṣùgbọ́n kò ń ṣe búwo yẹn ló ní irúfẹ́ irú orí ọ̀fẹ́ yẹn àwọn aluminium. ó ní kípa America kan náà tó kíp fún Tottenham Hotspur kí ló ọkùnrin náà ó rántí. ṣe kò sí ètò máa ń dé villa yẹn. bí fàlẹ́ rẹ̀ nísìnyí. so ẹ wo gbogbo orúfẹ́ irú nǹkan bẹ́ẹ̀ ṣùgbọ́n èmi kan wò wí pé Chelsea nílò aṣọ́lé kan lóòótọ́ tó lè challenge arákùnrin onírúgbọ̀n Sanchez yìí ṣùgbọ́n èmi ò rò wípé bóyá wù bàbá Fẹ́dẹ̀ yẹn ṣé tán bá gbé wá láti wá gba nọ́mbà 1 ni tàbí láti gbé sí ẹ̀yìn Sanchez pé òkè o máa fi náà mọ̀ kó lè mọ̀ pé yàn bẹ́ẹ̀ tó bá yẹ pé owó tán fẹ́ fi rà tí ẹ bá ti sọ owó tẹ́ pé ó pọ̀ bóyá bí owó tẹ̀yàn kan lè díjú kó sọnù ni àmúnà kókó ti ń tajì pẹ́ tipẹ́tipẹ́ wọ́n ti ta dẹ́làpọ̀ ìwé tí wọ́n ta dẹ́làpọ̀ yìí náà wọ́ọ́rù. sẹ́rímọ́nì bẹ́ẹ̀ ni ọmọ Chelsea kan náà fẹ́ bọ̀jà jẹ́ títún lọ polówó lójú social media. so ẹ̀yin náà wọ́ọ́rù fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá jẹ́ pé owó tó bá yìí lè wà lórí rẹ̀ tí ó bá tí ì ju bóyá bíi 6-7 lọ million ẹ̀yù 6-7 ó wá pọ̀ ju 10 àti kípa ó ti dàgbà wọ́n lè gbé síbẹ̀ ṣùgbọ́n kò ń ṣe pé agbábọ̀ aṣọ́lé tí wọ́n wà gbé tọ́kàn wọn balẹ̀ pé ẹja mọ̀ nìṣó mbẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n gbé backup náà fẹ́ gbé fún ó dáa torí Sanchez bó ṣe wà yìí mo lè bẹ́ẹ̀ anybody fà tíìmù tí ó gba líìgì òní nínú kípa yẹn. ok ẹ lọ wo impact Raya ní sáà tó kọjá ẹ yọ kúrò Arsenal ní gba líìgì tí wọ́n ṣe Raya kọ́ ló wà ń bẹ̀ kò ń sọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ tẹ̀lé lè kípa gbọ́dọ̀ ní ọpẹ́lọpẹ́ kìtì pé mo máa sọ pé àwọn dìbẹ́ndẹ̀ ọ̀dà ṣé wọ́n fi wọ́ ọbẹ̀ láti máa mú bọ́ọ̀lù jáde nínú nẹ́ẹ̀tì ni ìwọ ní kẹ̀kẹ́ tó ṣe so èmi rò wípé Chelsea tẹ́ bá tún lè ṣèwádìí díẹ̀ sí wọ́n lè rí kípa mi ṣùgbọ́n rú àwọn bàbá Martinez yìí kò ń ṣe ní tí wọ́n lè gbé sójú lé tí wọ́n wí bóyá àwọn fi gbà sọ lọ́rùn Sanchez o. all right Ferrari. owó ọ̀ya bàbá yìí Emiliano Martinez nínú ẹgbẹ́ gbẹ́bọ̀lù Villa 150,000 at 33 years èló lè rò pé yóò máa gbà ní Chelsea á lé sí ni àbí wọ́n á dínkù. àwọn lè dín owó ẹ̀kú nínú ọkọ̀ Chelsea lóòótọ́ náà àwọn tó jẹ́ bí agent ẹ̀ ló lọ. Kẹ́là ni mo fẹ́ rántí Kẹ́síkẹ́là okay. yà ifá gbé wá. àwọn tó jẹ́ bí agent ẹ̀ ló lọ bá ikọ̀ Chelsea wípé kí ikọ̀ Chelsea wá wo ọ̀dọ̀ ẹ̀ kó bá jẹ́ wípé wọ́n mọ̀ pé àwọn nílò aṣọ́lé ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan gbà wípé kí Martinez bá máa lọ sí inú ọkọ̀ Chelsea ó máa fi kún owó tó ń gbà ní because ó ní kinní kan tí ọ̀pọ̀ yẹn nígbàgbọ́ lórí ọ̀rọ̀ àwọn aṣọ́lé wípé káṣọ́lé bá ṣe ń dàgbà sí bó bá ṣe ń gbó sí ni wọ́n ṣe máa ń dá sí kó bá ti jẹ́ pé báyẹn ni at least ó wá kéré tán Chelsea á máa san tó bí i 220 sí 250 fún ní owó ọ̀yà mi ò dẹ̀ wò bóyá ikọ̀ Chelsea máa lè san owó yìí. 250. yes 220 250 fún láti máa gbà lówó ọ̀yà fún irú aṣọ́lé bíi tiẹ̀
èmi gẹ́gẹ́ bí ẹnìkan nígbàgbọ́ wípé ikọ̀ Chelsea nílò aṣọ́lé bíi Emiliano Martinez nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn tó bá jẹ́ wípé ikọ̀ Chelsea mọ̀ pé àwọn ní nǹkan tí wọ́n fẹ́ ṣe nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì àbí lẹ́niwìẹ̀ ní sáà táwa yìí ní tí mo dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ni wípé fún ikọ̀ bíi ikọ̀ Chelsea mo ń wo ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ Fulham mo dẹ̀ sọ kinní kan sí ara mi wípé ikọ̀ yìí wà lára àwọn ikọ̀ tó ní squad depth jù nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì kì í dẹ̀ ṣe pé wọ́n ní squad depth lásán lóòótọ́ lẹ́ẹ̀ máa wà àwọn agbábọ́ọ̀lù míì tẹ́ máa gbé wọlé ẹ̀ máa sọ ní sọ wípé ta lè lé yìí ṣe lè ṣe nǹkan kan ṣùgbọ́n kẹ́ bá wo potential àti talent tí púpọ̀ náà agbábọ́ọ̀lù tó ń wá látòrí àga fún ikọ̀ Chelsea tí wọ́n ní ẹ lè sọ ní sọ wípé àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ ògo ọjọ́ ọ̀la ìmí ìdẹ́wà nù wọn tó ṣe wípé ó ti ń jí lásìkò yìí ẹni tó bá wọ fẹsẹ̀ wọn ṣẹ̀tọ̀ gbá kojú ikọ̀ Fulham wọ́n ń yọ àwọn agbábọ́ọ̀lù bíi Malo Gusto ó ń gbé àwọn agbábọ́ọ̀lù bíi Quenda inú ikọ̀ Sporting Lisbon ẹni tó bá wo Quenda dáadáa nínú ikọ̀ Sporting Lisbon ó máa mọ irúfẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ Stavao sì wà lórí àga ní gbogbo fẹsẹ̀ wọn ṣe yẹn mi ò tí ì lè sọ ní sọ wípé kó ti Mike Penders ti ṣe ọmọ bíi orílẹ̀-èdè Belgium yẹn kó ti sójú ilé because ọmọkùnrin yẹn náà jọ aṣọ́lé kan tó ṣe wípé ó ní ọjọ́ ọ̀la gidi àwọn èèyàn kan dẹ̀ ń fi bọ́mọkùnrin yẹn ṣe ń dìde lẹ̀bọ̀ wọ́n fi ń wé títí Thibaut Courtois wípé Courtois náà ṣe kọ́kọ́ ń lọ lóhùn káàkiri kó tó di pé daṣọ́lé gidi nìyẹn so kán bá fún irú Martinez yẹn láàyè ó ń lọnu tíìmù yẹn láti jẹ́ first choice goalkeeper ó wà láwọn aṣọ́lé tó lẹ́ẹ̀xperience jù tó dẹ̀ dá nílẹ̀ Europe lọ́wọ́ yìí. because of our time Ferrari ẹ jọ èló lẹ rò pé ó lè sọ pé òun fẹ́ gbà lọ́wọ́ Chelsea. ṣé ní salary àbí tí Aston Villa máa béèrè. no ní salary ni o. salary ẹ ní bíi 250 sẹ́. 250 ó bá jẹ́ pé 150 ló ń gbà nínú Aston Villa bíi 250,000 pounds. a jẹ́ pé kò ní dì nínú Chelsea. torí Chelsea ò kì í sanwó tó báyìí. ẹ jẹ́ kí n ṣe fún yín tí ẹ bá lè bá mi mú láàrin ìṣẹ́jú péréte wage bill Chelsea lélẹ̀ Wesley Fofana 200,000 bọ̀bọ̀ tí jẹ́ pé elégbò ni o 200,000 Reece James captain 200,000 Moses Caicedo 180,000 Enzo Fernandez 180,000 Pedro Neto 160 Marco Palestra ọmọ tó ṣẹ̀dé yẹn wow 150 Morgan Rogers 150 Marcus Lacroix 150 Cole Palmer 130 Pedro 125 Tosin 120 Jared Ato 120 Jamie Gittins 108 Levi Colwill 100 Mikhailo Mudryk 100,000 mo gbé Kọ́tàtò Ọlọ́run Henderson 75,000 Pep Chavaria 64,000 wọ́n ti rí yẹn rọ́ Valentin Bako 60,000 Robert Sanchez 60 Estivao 60 Danny Welbeck 60 Giyu 50 ọmọ elégbò Emmanuel Mega 50 Malo Gusto 45 Romeo Lavia 45 àwọn ohun ìṣìdá Esugo 40 Gabriel Slonina 40 Quenda 35,000 Mamadou Sarr 35,000 Aaron Asemino 35 Dena 15 Caleb Willy 15,000 Datro Fofana ṣọ́ọ̀ṣì wà Chelsea ni. yes 15,000 Achepong ewu àwọn ọmọ tó ń gbá bọ́ọ̀lù jẹ́ yàn jẹ́ 5,000 Achepong mo bá bí tí mo lọ rẹ o Chelsea ò gbin tó máa gbé ọ̀bọ yẹn if tẹ́ pé highest paid player Wesley Fofana àti James as the captain àwọn tó ń ṣiṣẹ́ Chelsea gangan 150 ni ẹ̀ ń gbà Caicedo àti Enzo tó jẹ́ new player ló gba 180 lẹ́bàá wá gbé yẹn dé tó máa fún 200 gan Chelsea ò gbiná. 100 kalas. mi ò sure kó máa reduce owó ẹ̀ fún ikọ̀ Chelsea ṣùgbọ́n owó tẹ kálẹ̀ ló fà tó fi jẹ́ wípé púpọ̀ náà agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea wọ́n máa ń rí ẹlòmíì wá béèrè wọn láti rà wọn because owó tí àwọn tíìmù míì fi máa padà wá lò ẹ imagine owó tí púpọ̀ náà agbábọ́ọ̀lù ń gbà first team player ń gba $5,000 ẹ lọ wọnú command city kẹ wòye tí àwọn. ẹ wọ máa ṣe pọ́ọ̀gì yẹn gbogbo ṣẹ́ torí Ọlọ́run 5,000 ta ló bá sẹ́yìn. Liverpool mọ̀ kó máa ṣe irú nǹkan báyìí mọ̀ pé ìṣekúṣe báyìí wà lọ́wọ́ fún kẹfàdé wọn contract púpọ̀ náà agbábọ́ọ̀lù yìí àwọn people yìí ní contract 7 years 8 years ẹ̀ dẹ̀ fún $15,000 Max Dohan Arsenal kan gba bóyá bíi $10,000 kò dẹ̀ ti sign professional contract ó ṣe fún ikọ̀ Chelsea o. ó ṣe kọ́ ta ló dúró ti ọmọ yẹn ta ló dúró tìgbà tó ń sáìn ẹ ṣáà ti iye tẹ ní emu wá. kò ṣe kankan fún wọn kò ṣe ní. ìyẹn náà pè ní owó yẹn bá mi tọrọ fún ìyá mi. Ferrari jẹ́ ìfẹ́ àbíṣe rẹ̀ kó yí ẹ ọlọ́run jẹ́ àgọ́ o ìrírí life o tí ìbá jẹ́ pé mo bá àánú pàdé first contract mi bíbá ẹ èló ni ká máa fún ẹ mo yíyẹ tẹ́ bá ti ní. ó ní yẹn tẹ́ bá ti ní ó ṣe é ṣe pé yẹn tẹ́ bá ti ní ìrọ̀lẹ́ ìbéèrè. ẹ jẹ́ àbọ̀ wá kankan. tẹ́ni tí wọ́n bá dání mọ́ ọmọdé kàdé dání kò sódù àbọ̀. P-Square, Mr. Maybe, convict music.
First of all, you're the type of woman that stays on my mind. Walk down the street, every guy wanna jump on your behind. It's your seduction that makes sure that we stay in line. Sexual corruption, cause I'll kill anyone for your time. Hello. Lamboroki. Ẹ kúrò náà bá mi. Ẹ kú ètò. Yes sir. Ètò yìí ò ṣe má gbọ́ nírọ̀lẹ́ ni mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní studio. Gbogbo wa ń da yín ló sá o. Ẹ ní tẹnugbó bí ọwọ́. Àmì Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ ń bi gíga wọn ní jíjí tọmọtọmọ o. Àmì. Ẹ ṣe sá o. Àdúrà ni bàbá wa máa ń ṣe mo ti ń mọ́nítọ̀ wọn látòrí station wọn látàrí gbogbo program náà ń pèsè àdúrà náà ń ṣe nǹkan tí yóò ní bàjẹ́ Joshua King ṣọmọ tó score Sanchez kọ́ ẹ̀. Josh King. Ó mà ti wá láìfù. Hello. Isla ọkọ̀dọ̀ ẹ̀fọ́ lè pọ̀ o ní wàhálà rẹ̀ ti fi sí ẹ̀yẹ báyìí. Ó yẹ kéré. ṣé 5,000 owó ẹ̀kọ́ àtàkà ó kéré pọ̀ Isla àti Islami wọn àti ìrẹ́rìn tán náà ó kéré pọ̀ owó tó ń fọmọ yẹn ó kéré pọ̀ kí ló dé àwọn tó ti sign professional contract gan wọn àgbà 5,000 ó kéré pọ̀ ọ̀rẹ́ Emiliano Martinez yẹn Pizza Chelsea need ẹ̀ ẹ̀yẹ́rú bóòtù tásẹ̀tì yẹn lọ. Chelsea ò lè sọ́jú wọn àlè sọ́jú 150 fún lọ ó pọ̀ jù nìyẹn. tó máa fi lè increase owó ẹ̀kọ́ rẹ̀ tí mi yà blow. Bẹ́ẹ̀ ni o torí àwọn inú ọmọ abáwọn player o yóò kàn da dressing room wù ú ni o yóò da dressing room wù ú ni o ẹ kú ètò. ẹ ṣe ogari sa o very funny case. ìṣẹ̀dá mi má jìyà. oríire dèrèdè ṣàlèmùsì. A night, ladies and gentlemen. Hello. Ẹ kúrò lẹ́ o. Sísà, Ọlọ́run má jẹ́ pa wá. Àwọn èèyàn sì rẹ́rìn bí ikú mú sí ọrùn wọn. Àbíkú. Kí ló dé? Ẹ rọra iye tẹ́ ẹ bá ní. Ó ti tèmi náà rí bọ̀ wá sáà dúpẹ́ lọ́dọ̀ náà. Ẹ wo, ṣe rí tó bá jẹ́ pé jẹ́ǹtì ẹ̀ ló lọ ọ́fà ẹ̀ fún Chelsea. Ẹ láì fún wọn fi. Mo lè fi gbogbo ẹnu sọ wọn ní fún 150 pẹ̀lú ẹ̀ tó bá jẹ́ pé jẹ́ǹtì ẹ̀ ló lọ ọ́fà ẹ̀ o. Àwọn ẹbí ìrọ̀pá ẹ̀ mọ Chelsea sà 100 náà fi lọ tó jẹ́ pé jẹ́ǹtì fúnra wọn ló wá. A ní kéjì sà ẹjọ́ nípa ti Nigerian League yẹn. Yes sir. Ara àwọn players kan náà fẹ́ mọ wẹ́ẹ̀fì àwọn yẹn ẹjọ́ ṣé wọ́n máa continue pé tó bá parí league wọ́n máa da 25 players lẹ̀ 10 players tó máa ń dà lẹ̀ yẹn. Tọ́ bá ti ń rówó gidi gbà wọ́n ní kánjú lọ mọ́. Tọ́ bá ti ń rówó gidi gbà wọ́n ní fẹ́ kánjú lọ mọ́. Ó yẹ wọ́n ti lọ. Hello. Krista. Bàbá mi. Olùwàyè àbájọ tí wọ́n fi náà sí pọ́ǹgì ọ̀ǹtọ́sẹ́bù ni yóò wá ṣe ọlọ́mọdé kú nígbà tí ẹ̀ ń sọ mo ní akíyan kíkà tó ń gbé wáyé mo ní pátá méjì sá àbájọ ọ̀ǹtọ́sẹ́bù ẹ̀ wá lẹ́sọ̀ fẹ́ lọ ẹni bẹ́ẹ̀ ẹni gbọ́n fẹ́ wọ́n gbọ́n òsè ní lọ 5,000 ẹ̀ láti pọ́ǹgì ọ̀ǹtọ́sẹ́bù ni. ọmọ táwọn ẹ̀ balẹ̀ tó fara balẹ̀ gan. láì ṣe ẹgbẹ́ wa kan tó lọ sáìn ní Belgium ń jò ní eternal slavery. ọmọ Ghana kan náà sẹ́rí mọ́ iye òdo tó wà lẹ́yìn kọ́rẹ́nsì lówó kọ̀ọ̀kan mọ́ bá lù. Education no be scam o lè mọ́ fi ṣiṣẹ́ o ó yẹ kó o ná ìdíyà o. ọdún ìrìn àjò kan gbé mi dé station kan jọ kan wọ́n sì bá bọ́ wọn yẹn kọ statement wọ́n sì fi tí ó sáyẹ̀nsì hàn kò mọ tí ó kọ ọ̀dọ́ kò mọ tí ó kọ inú ẹ̀ wá ń bí mi ṣùgbọ́n mi gan tí mo ní kéèsì inú ẹ̀ ń bí mi pé bẹ́ẹ̀ ló kú ní tó wọ́n lọ òdù ní ó ní 46. Education no be scam o ẹ̀rọ dún rán ọmọ ní ìjọ fìmọ̀ kọ mọ́ ká o yẹ bá fún mi náà ni.
ẹ wá fi ṣe ẹ ó dára ẹ wá pè mí o. It's go like Ronaldinho, honey Pico, no style within you no go fit to finish. I know be judge finity. I cannot deny it, cause I dey see you they eye me. Something been they bite me. That I go wanna hurt my wifey. Girl, can't you see? When I sleep is you, when I dream is you.